So the world cannot heal itself, but whatever you avoid, you can never change. So you must become the answer to your own prayer. Stop asking God to send someone to heal your country. Do you know how long people have been praying for their governments? And their countries are still collapsing? You cannot expect righteousness from an unrighteous person. I mean, that is so simple, but it went right over your head. You know the person is a demon. You pray, oh Lord, please, just help us, Lord. I pray for my government. How could you pray for a demon to be good? The Bible does say, when the righteous are in power, the people rejoice. Not when the demon who you pray to be righteous, pray right in power. No, he said when the righteous are in power, the people rejoice. So the world cannot heal itself, but whatever you avoid, you can never change. So you must become the answer to your own prayer. Stop asking God to send someone to heal your country. Do you know how long people have been praying for their governments? And their countries are still collapsing? You cannot expect righteousness from an unrighteous person. I mean, that is so simple, but it went right over your head. You know the person is a demon. You pray, oh Lord, please, just help us, Lord. I pray for my government. How could you pray for a demon to be good? The Bible does say, when the righteous are in power, the people rejoice. Not when the demon who you pray to be righteous, pray right in power. No, he said when the righteous are in power, the people rejoice. The same verse says, but when the wicked rule, the people groan. I wonder how many countries are groaning. The poor, the oppressed, the widows, the children, the young people are groaning. People losing their houses and losing their sanity and losing their jobs and their businesses and losing their health and can't even get medical attention because they ain't got no money. They're groaning. He said that's because the wicked are in power. God no go shame us. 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 Bí Jésù ò shame wa, kò mà sẹ́nikẹ́ni tó lè shame wa. Ẹ máa gbọ́ bí mo ti wí. Bí Jésù ò shame wa, kò mà sẹ́nikẹ́ni tó lè shame wa. Owó epo ti wọ́n, àpò ráìsì ti dán àwọn lọ́jà. Aráyé owó iná ò gbẹ̀yìn. Wọ́n fẹ́ bà ayé wa jẹ́, àmọ́ Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò ní gbà fún wọn. Wọ́n ṣe wá báṣubàṣu. Wọ́n fowó kówó iná. Owó epo ti gbéra. Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò ní gbà fún wọn. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí wa kúlé, àkùdédé àsìkò yìí, àkùbọ̀jọ̀ ọjọ́ ṣeré, ṣe gbogbo ẹni dùn lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Ẹ bá wa ṣí àìtù yìí lónìí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáláyé. Òun ẹ̀kọ́ àbí? Òun ẹ̀kọ́ lọ́dọ̀ yín.
ọ̀dà bóyá ká change software tí à ń lò yìí ẹ jẹ́ ká máa wò lọ ná ẹ jẹ́ ká máa wò lọ mò ń bọ̀ o ọ̀dà ẹ já wò báyìí báwo ni ó ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀ tó bá ń dún dáadáa lọ́dọ̀ tí ń bẹ̀ nísìn ẹ jẹ́ kí ẹ bá wa tẹ̀ sí ojú agbágbé ìpè tó bá ti ń dún dáadáa lọ́dọ̀ yín tó bá ti ń dún dáadáa lọ́dọ̀ tí ẹ jẹ́ kí kò tí ì dára tó a change software lálẹ́ yìí ni ẹ má bínú tí ò bá lọ tí ò bá já gerege a máa change software padà sí normal software normal software tí a lò níjẹta tí ó dún tí kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ẹ jẹ́ ká wò bó ṣe ń lọ. báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín ọ̀dà kò tí ì dá tó ọ̀dà báyìí ńkọ́ ẹ jẹ́ ká wò lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ ẹ jẹ́ á gbọ́ bí ó ṣe lọ ṣé ó wà òkè ṣó ti wà pa lọ́dọ̀ yín yóò báyìí tí ìwà pa ẹ jẹ́ á mọ̀ yóò báyìí tí ìwà pa a máa kúrò a máa já kúrò ní a máa lọ gbé another software tá a lò. yóò bá ti dún dáadáa ẹ máa fún wa ní ìṣẹ́jú mẹ́wàá ká fi padà lọ no good is echoing ọ̀dà ẹ máa fún wa ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹ fún wa ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ká fi prepare gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ má kúrò ń bẹ̀ o ẹ má kúrò ń bẹ̀ ọ̀dà ẹ jẹ́ ká padà sínú ilé lónìí wọ́n ní kò dáa tó ọ̀dà ẹ jẹ́ àtúnwò setting ẹ̀ ẹ jẹ́ kí àtúnwò setting ẹ̀ ẹ má bínú ẹ ká wo setting ẹ̀ lónìí. ẹ ká wo setting ẹ̀ bí ọwọ́ setting ni. báyìí ńkọ́ ẹ jẹ́ á wò ó báyìí ńkọ́ ṣó ti wà ókè tó bá wà ókè ẹ jẹ́ kí ẹ bá wa tẹ̀ sójú agbágbé tó bá ti wà ókè ẹ jẹ́ kí a wò bó bá ṣe dáa tó ti wà ókè tó bá ti wà ókè ẹ jẹ́ ká mọ̀ ọ́. kò tí ì wà ókè ẹ jẹ́ ká tún wò báyìí ná ẹ jẹ́ ká tún wò báyìí tí ò báyìí tí ì wà ókè ó ní àwọn nǹkan tí mo fẹ́ fi hàn wá lénìí bá a bá lo the second software a ní láǹfààní láti fi hàn wá torí ẹ̀ ni mo ṣe fẹ́ kí a lo software eléyìí torí ẹ̀ mo fẹ́ kí àwọn software ká lo software lè so that èyí lè rí àwọn nǹkan tí a fẹ́ fi hàn lójú agbágbé ẹ jọ̀ọ́ ọ̀dà ẹ jẹ́ á tún wò báyìí ẹ jẹ́ ká wo input capture yẹn bóyá wà òkè tá a bá ti close input capture bóyá ó máa wà òkè ẹ má bínú ẹ̀yin èèyàn wa lónìí software tá a lò níjẹta tá a lò níjẹrin tá a lò níjàrún ìyẹn wà òkè ó dún dáadáa kò sí nǹkan kan tí ó ṣe é ṣùgbọ́n a ní láǹfààní láti fi àwọn nǹkan kan tí ó yẹ ká fi hàn ó ti wà òkè báyìí ó ti wà òkè báyìí ẹ ṣe gan ó ti dá báyìí ṣé ó ti wà òkè lọ́dọ̀ yín tó bá ti wà òkè ó ti wà òkè dáadáa báyìí mi ò fẹ́ ká change software ẹ má bínú fídíò yẹn lè má clear tó bí ó ṣe yẹ kó clear ṣùgbọ́n ẹ jẹ́ ká manage ẹ
ẹ̀yin èèyàn wa nílé mo kí gbogbo wa pátá wípé àkáàbọ̀ sí orí ètò lálẹ́ òní. Ẹ má bínú o. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ kí a jọ gbádùn ẹ̀ lálẹ́ òní. Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ ká gbádùn lálẹ́ òní, ṣùgbọ́n ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀. Ẹ jẹ́ ká gbádùn orin yìí ná kí ká tó kọ orin Ilẹ̀ Odùduwà, àti tí a bá ti gbọ́ orin Ilẹ̀ Odùduwà báyìí à ń lọ sórí ètò nìyẹn lóníṣànsán. Orílẹ̀-èdè ni á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè ni á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè wa ti dúró. Máa bá wa share ètò yìí lálẹ́ òní. Ẹ̀yin èèyàn wa, bá a ṣe ń gbádùn orin yìí lálẹ́ òní. Máa bá wa share rẹ̀ jọ̀ọ́. Fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kọ́ lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá pátá. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ní mo kí gbogbo wa kú àárọ̀ òní. Orílẹ̀-èdè á dúró torí Kí gbogbo wa káàsán. A kú ìyálẹ̀ta, a kú ìrọ̀lẹ́ o. á dúró, òmìnira. Mo kí gbogbo wa pátá a kú dédé àsìkò yìí. Àkú àṣálẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ bá wa share ètò yìí káwọn èèyàn mọ̀ wípé a ti wà ń bí o. Torí mi lọ́wọ́ lọ́gún ọdún o, ọjọ́ kan ló tọ́ ń bá. Ìyá tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwọ̀ lẹ́yìn ọmọ. Ojú pọ́n kókó má fọ́. Èmi á dúró, Ọ̀rọ̀ fi mọ́ làkàlàkà yín mọ́nu. ìbòjú, Odùduwà Republic Olórí tá a bá gbégbá kó gbájú bí ò bá fọ́. á dé. Ó tọ́kọ lórí odòrí ọ̀hún mú lóko o. Àgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́. Orí bá pẹ́ńlẹ̀ mi bó yẹ kó dire ni. Ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan. Bẹ́ẹ̀ yín tẹ́ ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́ sójú agbágbé a kí gbogbo yín o. Àwọn alálẹ̀ á kí yín lẹ́. Mélòó ni káàkà nínú eyín Adípèlé lálẹ́ òní? Gbogbo àṣẹ t'Èdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀. Ọwọ́ tẹ́ ẹ fi ń bá wa share ètò yìí lálẹ́ tòní kò ní kàn sálẹ̀ àpò. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí Ẹ ní fọwọ́ òun gbọ́mọ sí o. wá láti dé ibi tí ọkọ̀. Ẹrù tí ìyáálé ilé baálé ilé òkè tú. Bí a bá wo èèyàn Wọ́n ní gbé wákà yín mọ́lẹ̀ o láṣẹ Ìdùmarè. lọ́bọ̀ lásẹ̀yìn, a ó rí i wípé ìyà Tẹ́ yìí ẹ fi ń wò wá lónìí ò ní fọ́ o. ìyà yìí ẹrú ní orílẹ̀-èdè tí Bẹ́ẹ̀ náà ni títẹ́ ẹ fi ń gbọ́ wa lálẹ́ tòní ò mà ní di o. ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà Gbogbo ọmọ Odùduwà pátá níbikíbi tá a bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátá. á fi òtítọ́ inú ṣe iṣẹ́ Ó rẹ̀. ní ojú tó bá rí ibi tí òfò ń bọ̀ wá wo re. Ẹran kí ó máa jẹgun. Ibi ò ní bá wa o tẹbí tará àtojúlùmọ̀ tiwa. Kísà, ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ó kù kínkínní báyìí kíkí ibi ó ká wa mọ́lé. Fi ohun tí a fẹ́ jẹ. Ọlọ́run wa wá ṣe tiwa bíi kún. Òun ní ọ̀rọ̀ burúkú yìí kákún ní mọ́lé o. Iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó máa Ẹ lọ́sàn-án gangan ni o. kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe. Ọ̀rọ̀ burúkú yìí bájá lóríta. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́. Wá ń bọ̀ ó ń bọ̀ báyìí àwọn là ń dẹ́ẹ̀dẹ́ gbogbo ọmọ Yorùbá pátá. Orílẹ̀-èdè ni á dúró,
Ìmọ̀ra ẹni là ń pe tèmi dire o. Nígbà tílẹ̀ Odùduwà bá máa dúró tí Adúró. wọn ò ní fi àti èmi àtẹ̀yìn wọn ò ní fi wá ṣàwátì o. Orílẹ̀-èdè mi á dúró. Gbogbo àkọlé ètò talẹ̀ ètò ní. Tí ìbòjú Odùduwà Republic á dúró. Òmìnira adé. Òmìnira adé o. Ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró. Òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró. Ẹ máa bá wa share rẹ̀ lálẹ́ tòní. Odùduwà Republic á dúró. Tilẹ̀ mọ́kàn sí dé sórí ètò. Adé. Agbèdègbàyè gbogbo ilẹ̀ tọ́kìyìn náà rèé. Sowọ́pọ̀ gbogbo. Ògo kangó báyìí lóhùn agogo kangẹ̀ lóhùn akèrègbè. Odùduwà. Àwọn lóní kínla àgbọ̀n ọ̀sàlẹ̀ lóní họ́wùhọ́wù ìrànmú lóní kan bọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo. Màròmàrò ní ṣorógùn ọkà. Ṣé Wọ́n ní máa wí lẹ́yẹ òwìwí ń pariwo. Ìgbé wa wò làṣà ń ké nínú igbó. orílẹ̀-èdè mi á dúró? Torí ìyà Èmi ò ní ṣe tí mi ò ní bá tí o. Odùduwà Republic á Mi ò ní ṣe tí ẹ̀ ní bá tí. dúró. Adé. Ṣé tí ò ní bá yín o láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Samuel Adeyemi, wọ́n ní welcome on board myself cause I must have missed a lot. Ẹ kú ètò bàbá ẹ ṣeun púpọ̀. Bá To mark dead. jẹ́ pípẹ́. Yes. Ọ̀pọ̀ ọmọ ṣíwà lẹ́yìn ọmọ. God bless Oduduwa nation. Adúró. God bless Biafra nation. Kí ti ìbòjú Odùduwà Republic á dúró. Òmìnira adé. Ló fẹ́ jà fún wa o, ta ni ó gbà wá kalẹ̀ nínú ìgbèkùn tá a kóra wa sí Bí yìí? gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Nípa Can you tell me àwọn tí wọ́n ń who ṣe is gonna save us from this bondage? àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Àwa náà la lè gbára wa kalẹ̀ o. Tó mọ àrè ádìyí mú àwọn alálẹ̀ Àwa náà la lè gbára wa kalẹ̀ o, ẹ̀yin èèyàn wa nílé. gbogbo àṣẹ tẹ̀dùmarè. Àti délẹ̀ ìlérí náà o. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá. Pé múra ẹni là ń pe tèmi dire bá wa ṣe ètò yìí lálẹ́ tòní ẹ̀yin olólùfẹ́ wa. Ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ lásẹ̀yìn. Ohun kan ṣoṣo tí a nílò látọwọ́ yín rèé o. Bí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a Torí pé ohun tó yẹni ló yẹni okùn ọrùn òde yẹ díẹ̀. kú ẹ̀sìn ìpakúpa ni wọ́n ń pa. Okùn ọrùn a máa yẹ díẹ̀ ńgbà míì o. Títọ́ inú ṣe Wọn kò yẹni tó fà á lọ́wọ́. yóò wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun. Ṣé ó dára bí kí ọmọ Ẹ̀wá o kò tọ́ sí wa ká máa tọrọ bárà lórí ètò yìí lóòrèkóòrè àbí ńgbàkúgbà bí nígbà kọ̀ọ̀kan. òdì? Ẹ jẹ́ kí a Àwọn tẹ́ ẹ bá ń bá wa ṣe ètò yìí pàápàá jùlọ lórí agbágbé tá a wà tí yìí. a fẹ́ jẹ́jẹ́. A máa láǹfààní láti máa ṣe àwọn nǹkan kan tá à ń ṣe lábẹ́lẹ̀ o. Làwa tí ó Èyí tá à ń ṣe lórí ìkànnì yìí. kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa Láì béèrè ṣùgbẹ́gba o. ṣe ìwọ̀n tí a lè Láì mọ ohun tá a sì ti lè fi jóná. wọ́n ṣe òṣùṣù ọwọ̀. Kí Ilé wa ò ní jóná o láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. àìkọ́wọ́rì Ní ká ẹgbẹ́ ìpolówó ọjà wàá kábà yín bẹnu ajé lù. a máa ṣáájú. Ìpolówó ọjà báyìí ńlá gúnmọ̀ wò. Tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn. Òní Orílẹ̀-èdè wa ti dúró. lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá Ẹ̀dá tó bá ní ànídélẹ̀ ìlérí nìkan la àníjọ débẹ̀ ní o. àpọ́nlé bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà Àwọn gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí. tí Elédùà fi Yorùbá. Àjọ máa débẹ̀ ní pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ máa ṣàmì kẹ́ ẹ máa gbé tó àdúrà mi. Balẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí a fi Wọ́n ní tó bá kù díẹ̀ kínkínní kọ́mọ lóore wọ kòtò. àṣà tí ó wuyì ní àṣà wa. Ọ̀nà mọ́ná tí ń ṣe lightning àtọ̀ náà mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí ẹ gba ìbọ̀dè ti ara wa.
ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. àṣẹ. kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. àṣẹ. kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. àṣẹ. kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. àṣẹ. ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Yorùbá bọ̀ wọ́n ní bá ti wí ló mọ̀ rí bá ti wí ló mọ̀ rí èyí awí yẹn àárọ̀ mọ́ ò bá ti wí ló mọ̀ rí bá ti wí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó máa rí. Ọ̀dà ṣe gan. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sí orí ètò yìí ẹ̀yin èèyàn wa nílé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey mo tún ti dé lálẹ́ ètò ní o. Ìjìnlẹ̀ rédíò lélẹ́yìí lórílẹ̀‐èdè Turkey nílùú Istanbul níbi tí a ti ń dábí ẹdun tí à ń rọ̀ bí òwe. Tálẹ̀ ètò ní òní yàtọ̀ ṣùgbọ́n ó tún máa lágbára díẹ̀ sí ni. Mo kí gbogbo wa lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà tí gbogbo wa ń jà fún, òun náà la ṣì wà, a sì ní kúrò lórí ẹ̀. Ẹ̀yin àgbà bọ̀ ẹni bí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná. Àti dé lónìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti péjọ bìbà sí orí agbágbé àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ṣe ètò yìí tẹ́ ẹ ti ń sọ fún àwọn ọ̀rẹ́ yín, àwọn èèyàn yín, àwọn tó wà lórí kọ́ńtàtì yín lọ́lọ́kan òjọ̀kan lé ní tere èjìtere, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, ẹ ṣeun púpọ̀. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba àjọ máa dé ilẹ̀ ìlérí ni o. àní kú sọ́nà bí èéfín, bẹ́ẹ̀ náà ni àní kú sọ́nà bí àjọ. Àwọn YouTube ni wọ́n fún mi ní warning kan bí wọ́n ní resolution tí a set fún kámẹ́rà ó ju resolution tí ó yẹ ká lò. The current bitrate
of the stream 2607.32 kilobyte per second. Kò sí ètò kàn yín pẹ̀lú ìyẹn YouTube ẹ̀yin ṣe kọjá àyè yín o ṣe bẹ́ẹ̀ ń gbádùn wa nílé ẹ̀yin èèyàn wa ṣe ń gbádùn wa nílé tẹ́ ẹ bá ń gbádùn wa nílé ẹ jẹ́ á rí i lójú agbágbé pé ẹ̀ ń gbádùn wa o Facebook ló kàn ń ló ń ṣe bó ṣe wù wọ́n o ẹ jẹ́ á tún wò lẹ́ẹ̀kan sí and this is not the option. This is not the option. Streaming software to start running. Okay, start sending your video to us from your live streaming software to start streaming. Mo nígbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ wa dáadáa nílé. Okay, stomach dead wọ́n ní yes. Ẹ ṣé gan-an ẹ jẹ́ ká ignore warning wọn tẹ́ ẹ bá ń gbádùn wa. Ìmọ́lẹ̀ Oòduà wọ́n ní yes boss ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ bá wo àkọlé wa tí ó wà lójú agbágbé wọ́n ní sounds good. Àkọlé wa tí ó wà lójú agbágbé wípé who is going to fight for us? Ta lẹni tó fẹ́ jà fún wa nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Biafra. Kárọ̀rá máa ṣe lóníjẹ̀lẹ́ńkẹ́ lónìí. Mo ní no one can help you beyond yourself. Àwa fúnra wa ni a lè ranra wa lọ́wọ́. Kò sí ẹnikẹ́ni tó lè ranra wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni tó lè jà fún wa láì jẹ́ wípé àwa jà fún ara wa. Loud and clear Ẹ̀mí Ọládìméjì wọ́n ní loud and clear ẹ ṣeun púpọ̀. Mo rí ẹ jẹ́ ká sáré wo screen display screen capture àbí window capture ẹ jẹ́ kí a sáré wò ó lónìí ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a sáré wo screen capture ẹ má bínú mo fẹ́ fi nǹkan kan hàn wá ń bẹ̀ ni the other screen lẹ́ ń wò yẹn. Gbogbo wa la rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní location 419 gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní location 419 wípé nǹkan kan ò move. Àwọn kan á máa pè ní Nàìjíríà àwọn kan á pè ní contraction àwọn kan á ní location 419 èyí tó bá wù yín kẹ́ pé nínú mẹ́tẹ̀ẹ̀ta orílẹ̀-èdè tí ò move tí kò ṣiṣẹ́ tí ò dẹ̀ lè ṣiṣẹ́ láéláé títí tí bélà máa fi fún fèrè òun ni location 419 tí ó jẹ́ Nàìjíríà tí gbogbo yín mọ̀ sí Nàìjíríà yìí kò lè ever ṣiṣẹ́ láéláé kò lè ṣiṣẹ́. Ẹ rí wípé àwọn òpópónà wa kò já gerege mọ́ kò síná kò sómi kò sọ́nà. Evangelism tí a gbé dání òun náà orí ẹ̀ láṣìwà o àti ìyà kúrò ńbẹ̀ ṣùgbọ́n a fẹ́ máa fún wa ní àwọn àrídájú lójoojúmọ́ tá a bá ti ń wá sórí ètò tá a bá ti wà lórí atẹ́gùn torí àwọn kan ò tí ì gbàgbọ́ wípé bá a bá kúrò ní Nàìjíríà wípé a máa gbádùn àwọn kan ò ní gbàgbọ́ pé àwọn ń jìyà ní Nàìjíríà. Tẹ́ ẹ bá lọ sí Republic of Benin tá a mọ̀ sí Dahomey lásán bẹ̀ yẹn bẹ́ẹ̀ ni Ìmọ́lẹ̀ Oòduà wọ́n ní dead zone Nàìjíríà. Tá a bá lọ sí Republic of Benin a máa rí bí títì wọn ṣe tẹ́ ẹ kúrò ń bẹ̀ lọ sí Togo ẹ máa rí bí ojú títì wọn ojú òpópónà wọn bó ṣe já gerege bẹ́ẹ̀ bá wá kúrò ń bẹ̀ ẹ wá lọ sí Ghana ìyẹn gan ara ọ̀tọ̀ ẹ tún wá tẹ̀síwájú ẹ dé Côte d'Ivoire bí mo ṣe ń tó yìí bẹ́ẹ̀ ló ṣe tẹ̀léra wọn lọ o. Dahomey wà lẹ́gbẹ̀ẹ́ wa tá a mọ̀ sí Republic of Benin lénìí lẹ́yìn Benin ẹ máa kọjá sí Togo wàláì láàrin bọ́dà Benin àti Togo láti bẹ̀ dé bọ́dà Ghana mi rò pé tá a bá rìn kò ju 45 minutes síra wọn téèyàn bá cross pé èèyàn máa kọjá o èèyàn gba orílẹ̀-èdè kan kọjá lọ sí orílẹ̀-èdè míì kò ju 45 minutes drive síra wọn ẹ wo bí títì wọn ṣe rí bó tẹ̀ jẹ́ pé àwọn orílẹ̀-èdè yìí à ń pè wọ́n ní underdeveloped country àbí ká kúkú pè wọ́n ní developing nation síbẹ̀síbẹ̀ ẹ wo bó ṣe rí bí ojú títì wọn ṣe rí kí làwọn ará bí yìí ni wọn ò ní nǹkan kan
tó special tó dàbí tiwa ẹ wá kúrò ńbẹ̀ lọ sí Ghana tẹ́ ẹ bá ti kúrò ní Togo ẹ bọ́ sí Ghana tẹ́ ẹ bá kúrò ní Ghana ẹ bọ́ sí Côte d'Ivoire ẹ wo bí títì wọn ṣe rí West African Road títì yẹn bó ṣe lọ bẹ́ẹ̀ nìyẹn tó la Côte d'Ivoire kọjá ó yà lọ sí Mali ó yà lọ sí Burkina Faso ó lọ sí Guinea Conakry ó kúrò ńbẹ̀ ó yà lọ sí Liberia bó ṣe rí nìyẹn ẹ wá wo tiwa ẹ wo state ọ̀nà wa. now àtẹ̀jáde kan wà tí màá kọ́kọ́ kà sí wa létí ná tí màá kọ́kọ́ fi sí wa lójú ká kọ́kọ́ wò ó tí Minister of Transportation lọ́jọ́ kìíní àná tó máa fẹ́ kó àwọn ẹrù láti ọ̀dọ̀ wa lọ sókè ọya ọkọ̀ ojú irin ló máa ń kó àwọn ẹrù ló máa ń sábà kó àwọn ẹrù jù lọ́jọ́ kìíní àná ṣùgbọ́n ẹ wá wo ipò tí ọkọ̀ ojú irin wa wà lénìí lọ́dọ̀ tiwa ká má tẹ̀ tí ì sọ torí ilẹ̀ ojú títì ṣebí ojú irin yìí ló so àwa àti òkè ọya papọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wá wo ipò tí ọkọ̀ ojú irin wa tí ó wà lónìí láti ọ̀dọ̀ wa títí lọ dé òkè ọya ìgbà kan rí lọ́dún tó kọjá òun ni ọkọ̀ ojú irin tó ń lọ láti Àbújá lọ sí Kaduna tó takú lágbede méjì ọ̀nà lóru ọ̀gànjọ́ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí orí ló kó wọn yọ tí wọn ò kó sọ́wọ́ àwọn àtìláwí ara bí àgbésùmọ̀mí ẹ wá wo ipò tí àwọn ojú títì wa wà báyìí ká wá wò ó ká wo ipò tí àwọn ọkọ̀ ojú irin wa wà ká má tẹ̀ wá sọ ti ojú irin rárá fídíò kan wà tí mo kọ́kọ́ fẹ́ fi hàn wá kí n tó fi átíkù tí mo ní kí n tó fi hàn wá bí ẹ dúró mò ń bọ̀ ẹ má bínú ẹ jọ̀ọ́ okay ẹ wò ó. Amakwa m na abịakwa na plane na AC ha arụ ọrụ ịgụ onye na-asị were fan na-efe na AC na n'ime plane o anakọ na AC ha arụ ọrụ ọkọ̀ n'ebere òfurufú anya Nàìjíríà ni ẹ tí ò ní AC kwa ego plane o. Amakwa m na abịakwa na plane na AC ha arụ ọrụ ịgụ onye na-asị were fan na-efe na AC na n'ime plane o bẹ́ẹ̀ bó ṣe rí anakọ na AC ha arụ ọrụ n'ebere anya. sẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní location confusion location 419 kò sí èyí tó múnú èèyàn dùn rí kò sí èyí tí kì í ṣe ọ̀rọ̀ ìtìjú kò sí èyí tí kì í bani nínú jẹ́ ń bẹ̀. a ní Ọlọ́run dá wa ní ìdá ọ̀tọ̀ Ọlọ́run dá wa lẹ́dàá ọ̀tọ̀ Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àtòyé. Yorùbá wa sọ wípé alágẹmọ ti bímọ tán àmọ́ ọjọ́ ọmọ ló kù sí. nígbà tí Ọlọ́run dá wa ní ìdá ọ̀tọ̀ yìí ṣé nǹkan tó wá yẹ ká máa fi ṣera wa lélẹ́yìí irú nǹkan bẹ́ẹ̀ kọ́ ló yẹ ká máa fi ṣera wa torí pé ẹ̀dá tó níkà méjì ó di dandan kó fi kan ṣe rẹ̀ gbogbo òkà tí Nàìjíríà ní pátá ara wọn ni wọ́n fi ń ṣe. ẹ wá wo orílẹ̀-èdè tí gbogbo wa bára wa tá a sì fẹ́ máa tẹ̀síwájú ṣé bó ṣe yẹ kórílẹ̀-èdè rí lélẹ́yìí mo ní rárá kò yẹ kó rí bẹ́ẹ̀ o kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ́ ẹ wò ó ọ̀nà dà kí engine flight yìí ojú òfurufú ni wọ́n wà yẹn o kó má máa function ó máa máa function bóyá kẹ̀dẹ̀rẹ́ engine plane tí ó tó wà nínú ẹ̀ yìí kò lè gbé AC bóyá tó bá gbé AC ó máa jábọ́ lójú òfurufú gbogbo nǹkan à manage à ń cut corner ní Nàìjíríà. Amakwa m na abịakwa na plane na AC ha arụ ọrụ ịgụ onye na-asị were fan na-efe na AC na n'ime plane o anakọ na AC ha arụ ọrụ n'ebere anya kwa ego plane o ifuna ihe a na-aka enweghị isi na-esi onye ọbụla ji ha fan n'aka o hey ihe Naijiria agasakwara agasa nekwa na anya onye ọbụla ji akụkụ na-efe na plane o. ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn ẹ̀yin èèyàn wa now ẹ jẹ́ ká wá wò báyìí ǹjẹ́ ṣó ti tó àsìkò fún wa àti lọ àbí kò tí ì tó àsìkò tí orílẹ̀-èdè Britain bá sọ pé kò tí ì tó àsìkò
wípé our togetherness is our strength torí nǹkan tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní ìbáṣepọ̀ àwọn orílẹ̀-èdè tiwọn àti European Union kò lè dánmọ́rán. Wọ́n ṣe referendum kálukú lọ láàyè tiẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè Britain yìí àwọn gangan ni wọn ò fẹ́ ká lọ o. Màá wá gbé àwọn orílẹ̀-èdè kan jáde fún yín ní Europe tí wọ́n jẹ́ great country o. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo population orílẹ̀-èdè Germany. Átíkù tí a fẹ́ sọ tá à ń fẹ́ sọ̀rọ̀ lé lórí kọ́ leléyìí ṣùgbọ́n ẹ jẹ́ n sáré wò ó. Ẹ má bínú ẹ jẹ́ ká kọ́kọ́ close window caption yẹn náà. Ẹ má bínú. Átíkù tí ibi tí mò ń lọ lónìí lè má gùn ṣùgbọ́n ẹ ṣáà fi sùúrù ẹ fọkàn balẹ̀. This is the population of Germany as at 2019. Wọ́n bá sọ fún wa wípé population Yorùbá wípé we are 60 million. The population of Germany tí ó ní the best economy ní the whole Europe is 83 million. This is it. 2019. Ó ní ẹ. Now, ẹ jẹ́ ká lọ wo one of the most beautiful city or country in the whole Europe, if not the world, Malta. Ẹ jẹ́ ká wo Malta. Ẹ jẹ́ ká wo population Malta. 2019, Malta is 502,000, approximately 503,000. 2021. $442,441 kò tẹ̀ wá wọ 500 ṣọ́n ti kù sí ni population wọn ti reduce. Population of Malta, demographics, density, ratio 2021. 444,243 ní population Malta as at 2021. Ẹ wá wòye population Malta, ẹ wo orílẹ̀-èdè Malta tẹ̀lé yọ nílẹ̀ Yorùbá. Now, when the population of the population of Germany tí ó jẹ́ 83 million tí population Nigeria jẹ́ 200 million, I am sure it's well over 200 million. Tí ẹ jẹ́ ká wo the population of Europe put together, population of Europe. Ẹ jẹ́ ká wo population Europe 747,973,570. Why ti Europe tí wọ́n ṣe para wọn pọ̀ kí wọ́n di orílẹ̀-èdè kan ṣoṣo? À ń sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè kò move, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè yìí is not working and kò dẹ̀ lè work láéláé. Ibi tí à ń lọ kọ́ leléyìí, ẹja kúrò ń bẹ̀. Mo ní átíkù kan tí ó wà ń bí tí mo ṣe sọ̀rọ̀ nípa ojú títì, ojú irin tí a ní nílẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá fẹ́ kí gbogbo wa farabalẹ̀ ká wo átíkù yìí dáadáa, ká wá wò ó ṣé nǹkan tí bàbá yìí sọ ṣó make sense àbí kò make sense. This is Rotimi Amaechi, the Minister of Transportation. Now, ojú títì wa ò já gerege ní Nàìjíríà. A ní ojú irin tó make sense yàtọ̀ sáwọn tó wà lókè ọya. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí, ẹ wo ojú irin wa tó wà lÉkòó, ẹ wo àwọn ọkọ̀ ojú irin tó wà lórí ẹ̀.
ẹ wo ojú irin láti ìlú Abẹ́òkúta sílùú Èkó sílùú Ìbàdàn, ẹ wo condition tí wọ́n wà lónìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé a ti ní eléyìí kó tó di pé a gba òmìnira. Ẹ wá gbọ́rọ̀ tó wá jáde lẹ́nu bàbá yìí. Ó ní òun ló ń lọ sí orílẹ̀-èdè Niger tó ń lọ kúnlẹ̀ òun lọ ń bẹ̀ wọ́n láti construct free railway fún wọn. This is an Igbo man. Ẹ̀yin tẹ́ ẹ rò wípé ọmọ àlè ilẹ̀ Yorùbá nìkan ló wà. This is a real bastard, vagabond from the eastern part of the country. Your people are suffering. Wọn ò ní railway, wọn ò ní ojú ọ̀nà tó já gerege. Ẹ wo nǹkan tó lè ṣe. Ó ní I begged Niger Republic to let Nigeria construct free railway for them. Ǹjẹ́ ṣé nǹkan tí ó yẹ? Tẹ́ bá lọ sí America during the period of Trump, kí ló sọ? Ó ní America first. America first. But in case of Nigeria, America last. Is the song that we are singing in that country. Nigeria last. Wọ́n lọ sí Chad, wọ́n build the refinery. Our refineries are not working. Refineries wa kò ṣiṣẹ́. Ẹ mọye owó tí wọ́n ti ná lé refineries wa láti 5 years ago. Wọ́n ti ná over 1.6 trillion naira. Ní Nàìjíríà tó ń spend 10 billion naira láti máa ṣe kíni, láti máa tún refinery ṣe every year. Refinery tí ò ṣiṣẹ́, tí ò po epo pọ̀, tí ò ṣe nǹkan kan. They went to Niger Republic, wọ́n lọ kọ́ refinery síbẹ̀. And this Amechi kò jókòó kó ronú wò wípé kí ni tí a fẹ́ lọ kọ́ sílùú onílùú yìí when you have oil in your own region. This is exactly what Obasanjo did during his own 8-year tenure. Wọ́n lè ṣe flyover tó wà lọ́tà, ṣùgbọ́n wọ́n lọ sí north, wọ́n ń ṣe great things fún wọn. Goodluck Jonathan got there. He did the same thing. Ó lọ ń kọ́ universities fún wọn ní north. And àwọn èèyàn ẹ̀ ń rùn pa wọ́n ń jìyà. Ó marginalize Yorùbá, which is normal. I'm not blaming him. Mi ò blame wọn. Mi ò nàka àbùkù sí wọn lójú. Ṣùgbọ́n ẹ wo ti Amechi. $1.5 billion railway project tí wọ́n lọ construct fún Niger Republic. This $1.5 billion wọ́n lè fi construct railway láti Lagos to the east. Wọ́n lè fi construct railway láti west to the north. But wọ́n gbàgbọ́ wípé wọ́n kàn rí àwa mẹ̀kúnnù wípé we are not human being. We are not worthy to be called a living soul. Ìdí tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí nìyẹn. Nígbà tí àwọn ènìyàn ń jìyà, wọ́n ní ẹni tó bá tara alé ẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n. Ohun tí orílẹ̀-èdè Nàìjíríà tó gòkè àgbà láti dà léléyìí, láti máa ṣe àwọn nǹkan tí ò tọ́, láti máa fi ọwọ́ ọlá gbani lójú. Ìdí rẹ̀ tá a ṣe ń pariwo tá à ń ké tantan wípé ẹ̀yin èèyàn wa ilé ti tó lọ. Ẹ lè rìn láti ìlú Àbújá bẹ́ẹ̀ lọ sí Àbájì tá aago 6 bá ti lù. Àgàgà kẹ́ẹ̀lẹ́ wá kúrò ń bẹ lọ́n lọ sí ìlú Kójọ tá a mọ̀ sí Ìlọ́kọ́jà lónìí. Tẹ́ ẹ bá tiẹ̀ tún wá jàjàdé Lọ́kọ́jà ká aago 6 tó lù, ẹ má gbìyànjú pé ẹ fẹ́ bọ́ sọ́nà o. Bẹ́ẹ̀ ń bọ̀ nípínlẹ̀ Ondo àbẹ́ ń lọ Kwara. Láti Jẹ́bà ẹ̀ ń lọ Ìlọrin àbí ẹ̀ ń lọ láti Lọ́kọ́jà ń lọ Sókèné àbí ẹ kúrò lókèné ẹ̀ ń lọ s'Àkókó. Wọn bí ìyá láyà kú anybody dá kó gbìyànjú ẹ̀. Ìjẹ́ ká ní ojú irin tí wọ́n lọ ṣe lọ Nìjẹ́ ká ló wà ní Nàìjíríà. Agbésùmọ̀mí mélòó ló lè dúró sójú rélùwé? Wọ́n ní ọmọlanke tó dúró de rélùwé kíákíá ni ó parẹ́.
ẹ máa bá wa bá bọ̀ lónìí ẹ̀yin èèyàn wa a máa yànnàná ẹ̀ ó tọ́jọ́ mẹ́ta tá a ti ṣerú eléyìí gbẹ̀yìn ẹ bá wa share ètò yìí lónìí ẹ bá wa share ẹ̀yin èèyàn wa. ìyá wa Odùsọ̀yà Bọ́lá akínyìn o ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣeun púpọ̀ mà. ẹ wò ó Rotimi Amechi òun ló gbé sọ jáde nígboro ẹnu pé I begged Niger Republic to let Nigeria construct free railway for them. ṣèbí wọ́n sọ wípé yọ ìtì igi tó wà lójú ẹ̀ náà kó o tó yọ èérún tó wà lójú ọmọlàkejì. àwa sọ̀rọ̀ wa di àtùpà tí ò rí díẹ̀ ò rí èríra ẹ̀ ohun tí àwọn olórí wa tí wọ́n sọ wá dà Nàìjíríà lélẹ́yẹ. ẹ̀jẹ̀ á kọ̀ntínú pẹ̀lú átíkù yìí. The Minister of Transportation Rotimi Amechi says he personally traveled to Niger Republic to beg the country to allow the Nigerian government to construct the 1.95, it's even $1.95 billion railway from Kano State into Maradi in Niger Republic. Now, kí ni ìdí tí Britain tó fi kúrò ní EU? Wọ́n fẹ́ kọ́kọ́ mú ti àwọn èèyàn wọn gbọ́ná. Kí ni ìdí tí Trump fi sọ pé America first? Ìdí ni wípé wọ́n fẹ́ kọ́kọ́ mú ti America gbọ́ná, kọ́kọ́ gbọ́ ti àwọn èèyàn wọn. Kò sí bó o ṣe lè dáa tó lọ́dọ̀ òyìnbó o. Káwọn èèyàn wọn má èèyàn tí wọn kó má dáa tó half, kó má ní ọpọlọ ìdajì ọpọlọ tẹ̀yìn ní, wọn á kọ́kọ́ gbé èèyàn wọn lé yín lórí náà. Torí náà ẹ̀dá tó bá lọ school ní Nàìjíríà ìbáà jẹ́ first class ló bá jáde tó bá dèlú òyìnbó kò ní masters kò ti ní PhD á kọ́kọ́ ṣe àwọn courses kan náà kan tó gbà síṣẹ́ tó má tún wá gbà síṣẹ́ ó gbọ́dọ̀ lọ sí course kó tó dépò àgbà ń bẹ̀. ṣùgbọ́n lọ́dọ̀ tiwa àwa ọmọ tiwa ò kí ń da nílé ìtàlá máa ń dára sí. tó bá ṣe wípé ojú máa ń tì àwọn olórí wa ni ojú ò ní wọ́n tì kálójú ń tì wọ́n ni irú nǹkan báyìí ò ní í ṣẹlẹ̀. irú èèyàn báyìí tó pera ẹ̀ ní mínísítà kò tẹ̀ wá ní gbẹ́rù nǹkan báyìí sẹ́nu sọ. kò wá sọ pé òun ló ń lọ sí orílẹ̀-èdè míì o ìgbà táwọn orílẹ̀-èdè tiẹ̀ ń jìyà fún nǹkan tó o dẹ̀ mọ̀ pé wọ́n nílò ẹ̀ ṣùgbọ́n kàkà kó o ṣe fáwọn ènìyàn tiẹ̀ o kọ́kọ́ gbé e lọ síta ná káwọn ará àta kí wọ́n lè jẹ̀gbádùn ẹ̀ kíyàwó máa jẹ àwọn ènìyàn tiẹ̀. This is terrible. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Now, Amechi said this on Channels Television News Night program on Monday, which was monitored by our correspondents. Àná ló sọ̀rọ̀ yìí jáde nígboro ẹnu. Ọ̀rọ̀ nínú. The railway is expected to run from Kano to Dutse, Katsina, through Jibia and will end at Maradi, Niger Republic. ṣùgbọ́n tẹ́ ẹ bá ń lọ láti Asaba lọ sí Enugu lọ sí Imo lọ sí Anambra lọ sí Bayelsa kúrò ń bẹ̀ kẹ́ ẹ ṣánẹ̀lẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ sí Akwa Ibom kẹ́ ẹ lọ káàkiri kẹ́ ẹ lọ sí Cross River State kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. ṣùgbọ́n wọ́n lè kúnlẹ̀ láti lọ bẹ àwọn ará àta nǹkan tí kò ní build tí kò ní add mọ́ economy ọrọ̀ ajé tiyín gbé lọ. ǹjẹ́ ṣé ẹ gbàgbọ́ wípé àwọn ará Republic of Niger Republic wọ́n lè gba àwọn ará Nàìjíríà ọmọ Nàìjíríà síṣẹ́ ṣáájú àwọn ọmọ tiwọn? kò lè ṣeé ṣe láéláé. ẹ̀wọ̀n tá a ṣe fáwọn Ghana bí Nàìjíríà ṣe forí ṣe fọrùn ṣe fáwọn Ghana ẹ̀wọ̀n nǹkan tí wọ́n fi san fún wa mi ò kúkú rí wọn bú àwọn ènìyàn wa àwọn ni mo rí bú o torí wípé kí ni ọmọ tiwa ò kí ń da nílé kì í sùn wọ̀n nílé ìta lọmọ tiwa ti máa ń da wálé. ẹ ṣe gan ni ẹ jẹ́ ń gbé yẹn kúrò ń bẹ̀ a sì ń padà bọ̀ lórí ẹ̀ ẹ jẹ́ ká wo fídíò kankan tí mo fẹ́ fi hàn wá lónìí. ìgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí a sọ̀rọ̀ lórí àwọn òpópónà kan tí a mọ̀ sí òpópónà márosẹ̀ ti ìwọ̀ oòrùn Áfíríkà tá a mọ̀ sí West African Road. West African Road yìí òun ló bẹ̀rẹ̀ láti
òun ló kọjá lọ ní mile 2 tó kọjá lọ sí Alábà tó kọjá lọ bẹ́ẹ̀ tó lọ bẹ́ẹ̀ Ìjàníkin ṣé mi ò parọ́ ṣá ẹ̀yin tí ẹ mọ Èkó dáadáa òun ló lọ sí Badagry òun ló lọ bẹ́ẹ̀ títí lọ dé Republic of Benin lọ dé Togo lọ Ghana lọ sí Côte d'Ivoire tó lọ bẹ́ẹ̀ lọ Salalu tó fi dé Mauritania ó kọjá ní gbogbo àwọn orílẹ̀-èdè West Africa pátápátá gbogbo ẹ̀ ló dé àfi orílẹ̀-èdè kan ṣoṣo ní ojú òpópónà yóò já sí òní a mọ̀ sí Cape Verde. Kí ni ìdí tí kò ṣe já sí Cape Verde ni wípé orí omi island ní Cape Verde jẹ́ orílẹ̀-èdè island yìí ó wà lẹ́gbẹ̀ẹ́ Senegal ṣùgbọ́n èmi ní Niger Nàìjíríà Togo kí lorúkọ ẹ̀ Niger Nigeria Republic of Benin Togo Ghana Côte d'Ivoire Liberia Sierra Leone Gambia Guinea Conakry Mali kí lorúkọ ẹ̀ Burkina Faso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dé Senegal dé Mauritania òní títì yìí lọ ẹ wá wo bí ọ̀nà yìí bó ṣe rí lónìí ǹjẹ́ 1.5 billion 1.9 billion dollar tí wọ́n lọ ná sí Republic of Niger tó fi 1.95 approximately $2 billion tí wọ́n lọ ná láti ṣe ojú títì ojú irin lọ sí Niger tó ń bá wá lò ó láti kọ́ ṣe ojú ọ̀nà wa ń kọ́ àbí kàn fi ṣe rélùwé fún wa níbo ló wà ẹ wò ó. ẹ wojú títì tó lọ sí Badagry this is West African Road ẹ̀yin èèyàn wa ṣe é ti. ẹ̀yin èèyàn wa mo nígbàgbọ́ pé gbogbo wa rí mò ń pọ̀ sí ẹni mi tí ì play ẹ̀tàn màá tún padà bẹ̀rẹ̀ láti lẹ̀ ẹ wá wò ó ẹ wo iye owó tí ó máa ná wa láti fi ṣe ojú òpópónà yìí ìpínlẹ̀ Èkó ó jẹ́ orílẹ̀-èdè kan gbòógì tó ètò ọrọ̀ ajé owó tó ń wọlé nípínlẹ̀ Èkó tó ju ti ìpínlẹ̀ mẹ́wàá ilẹ̀ ibòmíì ìpínlẹ̀ tó lówó jù ní Nàìjíríà ìpínlẹ̀ tó lówó jù ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà ó ní ìpínlẹ̀ Èkó olóyè Tinubu wà ń bẹ̀ ó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó fún ọdún 8 kátẹ̀wá gbà pé òpópónà ìjọba àpapọ̀ lélẹ́yìí tíjọba àpapọ̀ lélẹ́yìí la rí báyìí ó torí báyìí kẹwàá wo ti àwọn ti ìjọba ìpínlẹ̀ tó wà káàkiri ìpínlẹ̀ Èkó ẹ̀wá worú condition tí wọ́n wà lónìí fọ́nrán kan wà ń bí ẹjẹ́ ń wo bí a mo lè rí gbé jáde síta níbi tí wọ́n ti fi jàǹkàrà hàn níbi tí omi ti kún pópónà ẹ̀dá tún bá mọ jàǹkàrà dáadáa a mọ̀ pé jàǹkàrà kì í ṣe ilẹ̀ omi kì í ṣe ilẹ̀ tó súnmọ́ omi ká ẹ torí bridge tẹ́ ẹ bá dé jàǹkàrà ẹ máa dé àgbàdo tẹ́ ẹ bá fẹ́ kọjá lọ sí crossing ìbẹ̀lẹ̀ máa ti rí kànáà kékeré kan tí afárá tó gun orí ẹ̀ tẹ́ ẹ bá ń bọ̀ láti àgbàdo tẹ́ bá ti kọ àgbàdo crossing ni ọ́ tẹ́ ẹ bá ti kọjá bíríìjì yẹn sókè ẹ máa lọ ẹ máa gbẹ́nu lókè báyìí ẹ máa gun òkè lọ díẹ̀ tẹ́ ẹ máa fi dé jàǹkàrà ni bẹ́ẹ̀ bá wá dé jàǹkàrà yẹn padà lọ sí jàyè tẹ́ ẹ bá ti lè kọjá ọba làǹbẹ̀ níbi ààfin làǹbẹ̀ inú jàǹkàrà níbẹ̀ yẹn wà rìn síwájú díẹ̀ ẹ̀ẹ́dẹ́ ọjà jàǹkàrà níbi tó ti ń ta páàtì níbi tó ti ń ta ọjà lápá ọ̀tún tẹ́ ẹ bá wá kọjá ẹ̀ sísàlẹ̀ díẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu lọ́ọ̀lẹ̀ díẹ̀ tẹ́ ẹ máa fi dé jàyè ibi tẹ́ ẹ tún máa tún rí afárá tó tún la ojú títì kọjá òun ni àgbàdo òjàyè bus stop wọ́n ṣe afárá ńlá kan síbẹ̀ níbi tí odò ń gbà kọjá lọ sí kànáà tó máa gbabẹ̀ lọ sí
iléèwé bẹ́ẹ̀ ni tó máa gbabẹ̀ lọ sí iléèwé tó ọ̀nà tó lọ láti abúlé Ẹ̀gbá lọ já sí iléèwé ní upstairs bẹ́ẹ̀ ni ó gbabẹ̀ já sí upstairs kẹ́ ẹ tó dé ọ̀tá bá ti kọjá Canal ẹ já sí ẹ kọjá ẹ̀gùn the next bus stop ní upstairs bus stop níbi Canal yẹn òun ló kọjá lọ síbẹ̀ ṣùgbọ́n láti Jàǹkárá wá sísàlẹ̀ ẹ wo lẹ́vù ibi tí Jàǹkárá wà sí omi ẹ wá wo ibẹ̀ yẹn sí Àgbàdo crossing sí Àgbàdo at least ibẹ̀ yẹn sí Àgbàdo ó kéré ju àríró ẹ̀rí àṣírí 2 kilometres àbí 2 káṣíà ní 1 kilometre ẹ wá wo bí Jàǹkárá ṣe rí lọ́sẹ̀ tó kọjá àwọn tí wọ́n bá ti lo fọ́nrán yìí tó bá ti lò ó láti fi ṣe ètò ẹ rí bómi ṣe kún ojú títì lẹ́búlẹ́bú kí ló lè fà á eléyìí túmọ̀ sí wípé àwọn ìdọ̀tí tó wà lójú afárá tó wà lójú gọ́tà wọn ò kó wọn ò tún ojú òpópónà ṣe kaná tún ojú òpópónà ṣe ni kàn ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kò sí bómi ṣe lè wà ní Jàǹkárá ẹ wá wo bó ṣe rí ti ìpínlẹ̀ nìyẹn o ẹ wá kúrò ń bẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ya àwọn àdúgbò káàkiri kẹ́ wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lónìí ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n kọ́ sókè gegele lọ́jọ́ kìíní àná ní ìpínlẹ̀ Èkó ṣùgbọ́n lónìí púpọ̀ nínú ẹ̀ ti wọnú rà torí pé omi ti wọlé àgbàrá ti ya ṣọ́ọ̀bù àwọn iléeṣẹ́ kólẹ̀kódọ̀tí gan àgàgà tó má ti lè kó gọ́tà wọn kó sójú títì ìgbà tó bá máa yá tójò bá máa rọ̀ á wọ̀ padà sínú títì á wá wọ́ọ̀sì ju ti tẹ́lẹ̀ lọ á wá di yamayama ojú òpópónà federal government lélẹ́yìí ara nǹkan tá a rí lélẹ́yìí tá a fi ń jà wípé ilẹ̀ Nàìjíríà yìí sẹ̀ a gbọ́dọ̀ fi òpin sí pẹ̀lú gbogbo àwọn àlùmọ́nì ilẹ̀ tí Elédùà fún alẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àlùmọ́nì ilẹ̀ tó lọ́n fún wa káàkiri ilẹ̀ Nàìjíríà ẹ wá wo bí wọ́n ṣe balẹ̀ ayé ara wọn jẹ́ dé ǹjẹ́ tójú òpópónà yìí bá wà láti Badagry sí Èkó mi ìrò pé ó yẹ kó ju 1 hour àbí 1.5 hours ẹ wá wò ó ibi tí èèyàn lè rìn fún wákàtí kan àbí wákàtí kan àbọ̀ ẹ wá fojú inú wò ó wípé bó ṣe wà yìí o èèyàn ń sá 100 km/h àbí 120 km/h ó ń lo wákàtí kan àbọ̀ láti fi rìn ẹ wá wò ó how many km/h lẹ̀dá kan lè sá ní ojú òpópónà yìí ẹ wò ó how many km/h lẹ́yìn believe pé wọ́n máa rìn lójú títì yìí àbẹ́ẹ̀rí bó ṣe rí pátápátá àrírú ẹ̀ wọ́n sá eré àrírú ẹ̀ rí bóyá 10 km/h wọ́n ti sáré jù nìyẹn o bó dẹ̀ ṣe dé Badagry nìyẹn tó dé Sẹ̀mẹ̀ ẹ má gbàgbé tẹ́ ẹ bá dé Badagry ẹ lè gba Badagry kẹ́ ẹ gba bẹ̀ lọ sí Owódé Àpà ló já sí Republic of Benin ẹ lè kọjú síbẹ̀ kẹ́ ẹ lọ sí kí lorúkọ ẹ̀ Sẹ̀mẹ̀ náà já sí Republic of Benin ṣùgbọ́n ojú òpópónà yìí ẹ wá ń sọ pé ẹ ra ọkọ̀ ẹ wá wo àwọn ọkọ̀ tá a wá ń gbé rìn lójú òpópónà Nàìjíríà the giant of Africa ẹ wò ó ìkan ló takú síbẹ̀ yẹn o ẹ jẹ́ àpàdà tún wò ó ẹ wo condition ọ̀nà ẹ wo àwọn mọ́tò tó wà lójú òpópónà wa ṣe é ti rí ẹ̀yin tá ẹ wà lókè òkun ǹjẹ́ ṣé ẹ lè ẹ́fà ríru mọ́tò yìí lókè òkun kódà kó jẹ́nu abúlé inú ahéré láéláé kò lè rí bẹ́ẹ̀ ẹ wò ó a dẹ̀ ń pera wa ní giant of Africa ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ wo ojú òpópónà wa ṣe rí mọ́tò kan ló takú síbẹ̀ yẹn tó wà lẹ́yìn mi yẹn o mọ́tò kan ló takú síbẹ̀ ẹ wò ó ẹ wá wo bí mọ́tò ṣe tù lọ ẹ wo bí omi ṣe lọ ọ̀nà wo táwọn ẹ̀dá tó ń gbẹ́rù ayé báyìí tó máa ní àròjinlẹ̀ láti ronú kí ni ọ̀nà àbáyọ táwọn èèyàn tó ń gbẹ́rù ìgbé ayé báyìí yóò máa ronú ní ọ̀nà tí ó yẹ kí ọmọ ènìyàn ọlọ́pọlọ pípé kó ti ronú àbí kó ronú gbà wọn ò ní ever ronú straight láíláí kò possible kò ṣeé ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ wo nǹkan tí wọ́n sọ wádà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn kan sọ wípé mò ń bọ̀ ẹ má bínú o níbi tí a ti wà tírú nǹkan báyìí ti ṣẹlẹ̀ làwọn kan ti sọ wípé àwọn lọ kúnlẹ̀ láti lọ bẹ̀ wọ́n ní Republic of Niger ìpè káwọn ó build the railway fún wọn
lọ́fẹ̀ẹ́ lófò láì gbowó. Wọ́n ní ọmọ tó yóò gbọ́n bàbá wọn lọ́mọ yóò gọ̀ o oní tí ò bá ti kú ẹjọ́ wọ́n ní kí ló ń pọmọ bí ò ṣàgọ̀. Ojú títì wa ò dáa, ojú pópónà wa ò dáa. Èèyàn kan sọ pé òun lọ kúnlẹ̀ láti lọ bẹ̀ wọ́n ní orílẹ̀-èdè míì láti ṣe ojú òpópónà fún wọn tó já garaga. Rìfáínárì wa ò sunwọ̀n, ààrí rìfáínárì kankan lò. Ẹ tẹ̀ jẹ́ ń wo fídíò kan tí mo rí tí bó tẹ̀ jẹ́ pé àwọn náà ṣe tí wọ́n fọ́dún 16 wọn ò rí kan ṣe kan, wọn ò rí kan ṣe kan. Ẹ̀já wò ó ká wá wòye tí wọ́n ná tí wọ́n fi ṣòfò dànù sí orí rìfáínárì wa, orí àwọn nǹkan tí ò ṣiṣẹ́ láti ọdún 3 sẹ́yìn tí wọn ò refine just only 1 litre of petroleum. Wọ́n wá mú epo rọ̀bì wa wọ́n á wù àwa kó lọ sókè òkun. Àwa wá máa jìyà nílé wọ́n á gbé e padà wá sílé wọ́n tà fún wa lọ́wọ́n gógó. Èló ni litre of petrol ní Saudi Arabia? Èló ni litre of petrol ní Qatar? Èló ni litre of petrol ní Iraq? Ẹ wá wòye tí wọ́n ń tà fún wa lónìí. Ẹ má gbàgbé ìgbà tí Buhari sọ pé òun bọ̀ ń bẹ̀ ó lóun máa reduce pump price, ṣùgbọ́n kàkà kó reduce ẹ̀ ṣe ló increase ẹ̀ sí lójoojúmọ́. Ẹ̀yin èèyàn wa a lè máa bá a lọ báyìí láéláé, a lè máa bá a lọ báyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni ní láti sọ fún wa. Ẹ má bínú o. Yeah, President Muhammadu Buhari, this is a clarion call for you to please act and act immediately and make sure that the contract for the renovation of the dead Port Harcourt refinery is immediately cancelled. This is a time for you not to be deaf and dumb. Ẹ wá wòye tí wọ́n fẹ́ fi build the refinery o. Ẹ tẹ̀ ẹ̀já gbìyànjú ká wò ná the most expensive refinery in the world. Ká tẹ̀ wò bóyá ọ̀tẹ̀ lè gbé jáde fún wa ná. Ẹ máa wo iye tí and refinery tí à ń sọ tó wà ní Port Harcourt yìí tó fẹ́ lo $1.5 billion láti renovate ẹ̀. $1.5 billion láti fi renovate ẹ̀. Ẹ bèrè wípé few years ago èló náà fẹ́ ta refinery yìí $500 million ni wọ́n fẹ́ ta years back. Now ẹ wá wo state of refinery yẹn ní years back. Ẹ wá wò wípé kò produce epo kankan fún 5 years. Ẹ wá wo state facilities tó máa wà ní refinery yìí. Ẹ máa wo bó ṣe máa decay tó kó wọ́n á sọ pé 1.5 billion ni wọ́n fẹ́ fi ṣe kíni ni wọ́n fẹ́ fi ṣe. Okay, number 1 most expensive refinery in the world. The Jamaga Refinery complex located in Jamaga Special Economic Zone is by far the largest oil refinery on earth. Ẹ jẹ́ ká wòye tí wọ́n fi ṣe location Jamaga, India ló wà o. Owner operator Reliance Industries Limited. Barrels per day 1.240,000 barrel per day òun ló ń produce. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé bàbá yìí kúrò ńbẹ̀ náà. Ẹ jẹ́ ká gbé kúrò ńbẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ó rí the most expensive wọn ò kọ síbẹ̀ gan, wọn ò kọ price ẹ̀ síbẹ̀. Mo fẹ́ wo iye tí wọ́n build ẹ̀, tí wọ́n build àwọn refineries yìí. I just want us to see something. Ìgbà tó máa fẹ́ renovate ìgbà tí wọ́n fẹ́ renovate refinery, okay,
tó ń fẹ́ renovate refinery. tí wọ́n ná $1.5 billion tó bá wọ́n fẹ́ kọ́ refinery nǹkan. èyí tí Aliko Dangote tí ó ń kọ́ ìyẹn máa cost ẹ̀ ní $4.5 billion láti fi kọ́ refinery láti ilẹ̀. ẹ jẹ́ ká wo ti Aliko Dangote. Aliko Dangote agree and close. Now, this is it. Aliko Dangote mobilizes $4.5 billion to build world's largest oil refinery. Now, this is it. By the time tí Aliko Dangote tó bá máa parí, ó máa jẹ́ the largest oil refinery in the world. Èló ló fẹ́ parí ẹ̀? $4.5 billion. But Nigeria fẹ́ renovate refinery ní $1.5 billion. tó ń bá wá ní kó wá kọ́ refinery ńkọ́ o. Let's ask ourselves this question. Wọ́n fẹ́ renovate refinery ní èlò $1.5 billion. ṣùgbọ́n the biggest refinery in the world, kì í ṣe wípé refinery tí wọ́n fẹ́ renovate yìí o, kì í ṣe pé bóyá ó ti bàjẹ́ kọjá àlà àwọn one or two things ni wọ́n máa change tó máa ná $1.5 billion. Now ẹ wá wo ẹni tó ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ tiẹ̀ láti ilẹ̀ from the scratch tó ń kọ́ ní $4.5 billion. This is it. òun lélẹ́yìí tí gbogbo wa rí yìí ẹ ṣáà ti rí tí mo highlight pẹ̀lú blue. òun ni refinery Dangote, the biggest. wọ́n ní Aliko Dangote mobilizes $4.5 billion to build world's largest oil refinery. ara nǹkan tí arita fi ń pariwo lélẹ́yìí wípé Nigeria has never worked and Nigeria will never ever work unless you and I tá bá fẹ́ continue láti máa deceive ara wa. Nigeria can never work because some certain set of people will never allow Nigeria to work. So why are we forcing ourselves to remain in Nigeria, to stay in Nigeria, to still be part of that country when we know that nothing is working in the country and nothing can work in the country? Why are we disturbing ourselves? Èló ni wọ́n build refinery nígbà lọ́jọ́ kìíní àná. Runway ní Abuja International Airport ni wọ́n sọ wípé wọ́n fi $1 billion ṣe tí wọ́n parí ẹ̀ tán ti today. wọ́n kọ́kọ́ sọ pé $500 million. ó tún yà wọ́n ní $500 million ò tó, wọ́n tún another $500 million, making $1 billion. And èló ni wọ́n kọ́ airports. Even the best, some of the best airports in the world, èló náà fi ń kọ́ wọn. That is the Nigeria. Wọ́n ti fi fraud, wọ́n ti fi lay foundation Nigeria. wọ́n wá fi olè jíjà, stealing, wọ́n fi mọ́lé. ìgbà tó wá máa rúùfù ẹ̀ pátápátá, wọ́n wá fi selfish interest òun ni wọ́n fi rúùfù ẹ̀. I don't care attitude. ẹ̀yin èèyàn wa, tá bá continue láti máa wà pẹ̀lú Nàìjíríà in the next 1 million years, ojú kan náà la ṣe máa wà. a ní kúrò lójú kan ká má parọ́ tanra wa jẹ, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ nìkan ló kù. àwọn tó ń pariwo Tinubu can never change anything in that country. kódà kan gbé angel sọ̀kalẹ̀ látòkè pẹ̀lú constitution tá a gbé dání ní Nàìjíríà, kò sí nǹkan tó lè ever work nílùú yẹn, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa nìkan ló kù. To confirm this, ẹ jẹ́ kí a kàn sáré ka Átíkù yìí díẹ̀. ká sáré ka. Aliko Dangote has mobilized more than $4.5 billion in debt financing, adding that he need up to $14 billion for his Nigerian oil refinery project and aim to start production in early 2020. Okay.
but 2020 náà kò tí ì ṣiṣẹ́. Now ẹ jẹ́ kí àwa kúrò ń bẹ̀. Fídíò tá à ń gbọ́ lọ yẹn a sì máa padà sí ti ọ̀nà Badagry yẹn o, a sì máa padà síbẹ̀. A kàn yà díẹ̀ ni ká ẹ lè rí reason tí a ṣe gbọ́dọ̀ kúrò ní location confusion, location 419, location not working. Yeah, President Muhammadu Buhari, this is a clarion call for you to please act and act immediately and make sure that the contract for the renovation of the dead Port Harcourt refinery is immediately cancelled. This is a time for you not to be deaf and dumb, but to listen to the yearnings, aspirations of Nigerians. That is a rape of our common patrimony, and we expect that, Mr. President, you will stop the Ministry of Petroleum from carrying out this wicked stealing that is about to take place. I use this opportunity to call on you, Mr. President, to carry out a forensic investigation of the petroleum sector, and specifically this outrageous, irresponsible, calamitous renovation that is about to take place. Mr. President, you may not be aware, but in the last 5 years, we have spent 1.6 trillion. 1.6 trillion on what? Eberi, no? 1.6 trillion in the past 5 years. Nigeria has spent 1.6 trillion naira on what? On maintenance of the refineries that are not working. They have spent 1.6 trillion naira on the refinery that is not producing a liter of petroleum for the past 3 years. Nigeria is spending over 10 billion per month on maintenance of the refinery that is not working at all. And what are they maintaining? As if it's not enough. Ni wọ́n yẹ sọ pé àwọn fẹ́ ná another 1.5 billion naira láti fi renovate refinery ẹyọ kan. Now, you keep spending 10 billion every month. 10 billion every month, not every year. Every month, you keep spending 10 billion every month on the maintenance. Now, kí ni àwọn kan tó maintain every month? The grasses? The pumping? Or what? Ẹ̀yin tí ẹ jẹ́ petrochemical engineers, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí. Now, when they are spending 10 billion naira every month, in 12 months, it's going to be 120 billion for the maintenance of the refinery. Now, kí ni nǹkan tí wọ́n fẹ́ ná another $1.5 billion on for maintenance, for renovation? This is the country that you and I are calling our country. Is this supposed to be a country? Ṣé lè yẹ kó jẹ́ orílẹ̀-èdè? Ilé yóò yẹ kó jẹ́ orílẹ̀-èdè. Kò tiẹ̀ yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wà in existence mọ́. Torí ẹ̀ mo ṣe kọ́kọ́ fi àkàwé orílẹ̀-èdè Britain wé lẹ́ẹ̀kan. Now the British government wants Nigeria to remain a country. They want Nigeria to remain a formidable nation. That is good. I am not against it if only Nigeria is working. Now, your ambassador ó fẹ́ wá sí Nigeria, ó ń lọ sí ọ̀dọ̀ àwọn Fulani, which means that you have recognized Nigeria as a Fulani nation, not a Nigeria country with diverse ethnic countries, where we have the Yorubas, the Igbos, the Middle Belt, the TV, and all that, the Niger Deltas, they are all there. American representative, no, Olosodo Fulani, they don't recognize you, they don't recognize me, they don't recognize the southern part of the country. They only recognize the Fulani people. And until we rise up now, because I am strongly believe wípé tí Nigeria bá ti pínyà with what is happening now, the Biafrans,
The Niger Deltans will never allow this to happen in their country. And this mess tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa fún ojú títì wa yìí, the Yoruba people will never allow that to happen. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé how did you spend our money? Or how do you spend our money? On what? Nǹkan tó ń ba àwọn wèrè tí wọ́n pera wọn lólórí lẹ́rù lélẹ́yìí tí wọ́n ṣe fẹ́ kí a lọ kúrò ní Nàìjíríà. Because they know that if Nigeria should be disintegrated today, it's not going to be easy for them to manipulate us. It's not going to be easy for them to manipulate the Igbos. It's not going to be easy for them to manipulate the Yorubas. Because ojú àkàrà àwa di ológìní gùn lórí àjà, ojú kálẹ̀ ojú tóko bó ṣe máa wá jẹ́ nìyẹn. Ṣùgbọ́n wọn ò ní ever jẹ́ kó ṣẹlẹ̀ torí pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Wọ́n á wá máa lo kinní kan lónìí o, wọ́n fi ń kàjọ́ wa ní o, wọ́n fi ń parọ́ fún wa ní o. Mo ní investment ní north, mo ní investment ní east, mo ní investment ní south. That is absolute nonsense. Ọ̀rọ̀ tí kò mú ọpọlọ dání tí wọ́n ń gbọ́ lẹ́nu wèrè nírú àwọn statement yẹn. There are so many Nigerians tí wọ́n ní investment across the world tí kò kì í ṣe country wọn tó dẹ̀ ń gbádùn, and they control their investments. You have refinery in the southern part of the country, in Lagos, and so far what? So fucking what? So bá ní refinery ní Lagos ṣé yẹn sọ wípé wọ́n fẹ́ gbà? We all know this refinery belongs to you. Tó bá ní oil blocks ní Niger Delta, yes, and so fucking what? For the fact that you have oil blocks ní Niger Delta ní south ṣé yẹn ló wá jẹ́ wípé kíyàwó máa jẹ àwọn èèyàn kó má lè gba ìtúsílẹ̀ ara wọn ni? This oil block belongs to them. But you have been extracting this without paying tax to the country at the expense of the indigenous people. Now, when you are coming, when Nigeria is being disintegrated, wàá san tax ẹ, gbogbo nǹkan tó bá yẹ kó san wàá san láti sọ bó ṣe yẹ kó rí nìyẹn. Ara àwọn ọmọ Yorùbá tó ní airport labroad, ara àwọn ọmọ Yorùbá tó ní so many investments, bẹ́ẹ̀ náà la rí láwọn ọmọ Ìgbò tí wọ́n ní investment everywhere across the world. Kò sẹ́ni tó ní kẹ́ má ní refinery, but you need to abide by the rules and the regulations of our country, and nothing can change it. Because gbogbo àwọn barbaric acts tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí a lè bí ẹ̀ mọ́. Ojoojúmọ́ làwọn èèyàn ń kú, ojoojúmọ́ nìyà ń jẹ àwọn ènìyàn, ojoojúmọ́ làwọn èèyàn ń sunkún. Àmọye èèyàn tó ń sùn lábẹ́ bridge. You might be saying àwọn èèyàn wà l'Amẹ́ríkà tí wọ́n sùn lábẹ́ bridge, àwọn èèyàn wà l'Amẹ́ríkà tí wọ́n sùn náà tútù. Ẹ lọ wò wọ́n dáadáa, àwọn tí wà l'Amẹ́ríkà tí wọ́n sùn lábẹ́ bridge tí wọ́n rí lé sùn. Most of them wọ́n ti wà drug addict. Wọ́n fi ọjọ́ ayé wọn, ìbẹ̀rẹ̀ ayé wọn fi ṣiṣẹ́ ni. Yorùbá ní àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré, àgbà tí ò bá firun dúdú ṣiṣẹ́ á firun funfun gbàrú. Ó ń lọ́rọ̀ tí wọ́n. But people are energetic, they are industrious, they are hardworking. Bẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ tó yìí wọ́n máa ṣiṣẹ́ bí erin, wọ́n máa jẹ̀jẹ̀ ìlérí. Àwọn kan ni wọ́n ń kó owó yìí sápò. Monkey dey work, babu dey chop am. Àwọn kan ni wọ́n ṣe sí, àwọn kan ni wọ́n kó yìí sápò. This Lagos state of a country, of a state, that must be the richest state in Nigeria, in West Africa, if not in Africa. Ẹ wo state, ẹ tẹ́ bá lọ sí Nigeria lónìí, pẹ̀tẹ́ kọ́kọ́ bọ́lẹ̀ ní Muritala Muhammed International Airport, kọ́lọ̀ tẹ̀ wá bá yín ṣe kó wá jọjọ́ tó jò ń rọ̀. Ìgbàlẹ̀ máa kọ́kọ́ rí yẹ̀yẹ́ orílẹ̀-èdè Nigeria. Tẹ́ ẹ bá wá kúrò ńbẹ̀, ẹ wá jáde kúrò nínú airport. Ṣé rí atẹ́gùn àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́ lù yín láyà báyìí? Ó pé mo ti wọnú hell. Apart second lélẹ́yìí, second class upper, second to none.
pẹ̀lú gbogbo àwọn nǹkan tọ́lọ́run fún wa nílùú yẹn successfully wọ́n bayé ìlú yẹn jẹ́ wọ́n bayé ìlú yẹn jẹ́ tí wọ́n tún bayé àwọn ènìyàn jẹ́ lọ wọn ò dẹ̀ dúró ń bẹ̀ kẹwàá kúrò ń bẹ̀ kẹwàá kúrò ní airport tẹ̀bá sì kọ́kọ́ kúrò ní airport àgàgà kó jẹ́ alẹ́ lẹ dé Nàìjíríà bá sì kọ́kọ́ dé ẹ sì kọ́kọ́ wà nínú airport ẹ sì ń rí street light inú yín sì ọkàn yín sì máa balẹ̀ pé ó dáa bó tẹ̀ jẹ́ pé kínní at least mo sì rí ná ẹ wá kúrò ń bẹ̀ kúrò nínú airport kọjá sí Ìkẹjà kẹ wá wo bí òkùnkùn ṣe máa lọ bẹ́rẹ́bẹ́. That is Nigeria for you. In those days ní Lagos bí mọ́ọ̀lù ẹ̀ ò tanná á ríran lálẹ́ torí street light everywhere àwọn street light yẹn dà lónìí. I could remember there was a day there was a time bàtà ṣì wà Nàìjíríà tí chairman ní Ìjàyè Òjòkòrò local council ó ṣe street light ó fi campaign election ó kàn tán fún 3 days lẹ́yìn 3 days ó pack up ó rí gbanyin kò sí nǹkan tó jọ mọ́ nígbà tó ti ṣe election tí election ti parí wọ́n ti pa chairman míì tún débẹ̀ lẹ́yìn ẹ̀ ó lóun kọ́ lòun ṣe street light ọ̀rọ̀ rúrùn lẹ́nu ẹyẹ ó nítorí pé òun kọ́ lòun ṣe street light òun ò ní tán kọ́dẹ̀ tán fún gbogbo ọdún tó lò ń bẹ̀. That is in Nigeria. Kò ń ṣẹjọ́ ẹ nítorí pé agbára wá láti Àbújá ṣùgbọ́n ká ní àwa ti dá dúró fúnra wa ni ǹjẹ́ ṣerú nǹkan báyìí lè ṣẹlẹ̀. Olójú ò gbọ́dọ̀ lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí. Let's continue with this video ẹ jọ̀ọ́. The turnaround maintenance of these dead refineries. 1.6 trillion naira have been spent in the turnaround maintenance of these dead refineries in the last 5 years. I also want to put it to you, Mr. President, that in the last 3 years, none of our 4 refineries have produced even 1 barrel. None of our 4 refineries have produced not even 1 barrel, 1 liter of petroleum for the past 3 years. And our government wa wọ́n dẹ̀ lọ sí Niger wọ́n kọ́ refinery fún wọn. Successfully wọ́n kọ́ wọ́n dẹ̀ parí ẹ̀ fún wọn. tí àwọn kan bá kàn sọ fẹ́ pé àwọn company kan lẹ́sìn kìíní kan Nigerian government single-handedly built that refinery fún Niger Republic tí ò ní oil tí ò lépo tí ò lẹ́nything. Now people are suffering for this fuel scarcity in Nigeria, for the fuel scarcity in the country. But our fuel are being sold in Cameroon. But it's being sold in Cameroon, whatever. One ta oil, one ta petrol wa ní black market ní Cameroon. Ṣùgbọ́n àwa ń jìyà fún epo nílẹ̀ wa, a rí jẹ. Àwa wà lódò, a lè rí omi fi bọ́jú. A wà létí odò, a lè rí omi fi ṣanra. A wà létí odò, a rí omi mu. Ìyá wa ń ta aṣọ, àtẹni tó lè mú ọ̀pá aṣọ káwọ̀ sọ́rùn. Bàbá wa lówó, àwa adẹni tó ń tọrọ bárà káàkiri. Ọba ni bàbá tiwa, àwa adẹni tí wọ́n ń kó lẹ́rú. Tá a wá gbé nígbé ayé ẹrú nílùú bàbá tiwa tó bí wa lọ́mọ. Ṣé gbọ́ o? For the past 3 years, not a single liter, 1 liter, ní àwọn refineries, and we keep spending 10 billion every month for the maintenance of the refineries. Where are we going in the country? Is this supposed to be called a country? Are we supposed to be identified with this country? I say no, capital no. This is not the country, this is not Nigeria that our fathers bargained for. And the only solution to the problem now is to disintegrate the country before it is too late. You and I know we paid Nigeria to expire 7 years ago, or 7 years ago. So what else are we waiting for?
àwọn tí wọ́n ń campaign fún 2023, let them continue to campaign for 2023. Nǹkan tó kàn wọ́n nìyẹn, that is their own cup of tea. But don't let us be distracted on what we are doing. Bọ́ǹgbà tá a bá débẹ̀ tán gbogbo tá à ń sọ ìyá yé wọn. Wọ́n lè máa pariwo, wọ́n lè máa crucify wa, wọ́n lè máa ṣépè fún, wọ́n lè máa ṣe kinní kan, but ẹ má jẹ́ ká wo bẹ̀. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, 1% of it, or let me say 10% of it cannot happen in any of the European countries. Wọ́n á ti paralyze economy, wọ́n á ti tú gbogbo olùkà. President gan á ti resign. Now, our president ó fẹ́ lọ fún medical check-up now. Britain ló lọ. Ṣé Britain tó lọ iṣẹ́ ọ̀fẹ́ ni? He went there with our money. Ó dẹ̀ tún lọ pẹ̀lú àwọn èèyàn. They spend our money, taxpayers' money, láti fi finance lọ sí Britain. Ẹ jọ̀ọ́, káàtẹ̀ ní private jet ni wọ́n gbé lọ. Ìgbà tó bá débẹ̀, owó kan ni wọ́n máa san lọ hospital. Ṣé ẹ bá máa bèrè bá millions of dollars ti lọ. Can you any president? No, which I don't believe we have the president. But the fake president there, ó lọ sí Britain. Now, owó tó lọ san sí hospital ní Britain, ó fi ń build the economy Britain. Economy ti wá paralyze nílùú wa. Hospital wa, ordinary clinic. Sìrẹ́yìn ò sí lásán ní clinic ní Aso Rock. And that is a country that you still want us to continue to be part of. We are dying every day. Now, àwọn tí ò rówó lọ sí hospital lénìí, ẹlòmíì orí fífọ́ ti pa lónìí. Ìmíì inú rírun ti pa, ó ti rán lọ sọ́run ọ̀sán gangan. Iná àwọn ọmọbìnrin wa, ọ̀pọ̀lọpọ̀ ti dèrò ọ̀run ọ̀sán gangan. Nípasẹ̀ kíni? Ẹlòmíì ìyá jẹun, ó nìkan nìyá ń wò lójú, ìyá ti dàgbà. Ọ̀nà wo ni mo lè gbà? Àwọn tó lọ bá fún ìrànlọ́wọ́, wọ́n á gbé ní condition. Tí wọ́n bá rẹ́ran tútù kan jẹran tútù lára abo, wọn ò ní í ṣèrànlọ́wọ́ fún. Wọ́n á wá tẹ́kínní ilé pẹ́pẹ́rẹ́pẹ́. Ọkùnrin míì á ṣe wọ́n yamayama, á ṣe wọ́n ṣákàṣáká. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Torí ìyá fẹ́ jẹun àbí ìyá ṣàìsàn wà nílé ìwòsàn, àbí ọmọ síìkì, á fẹ́ tọ́jú ọmọ, ọkọ rẹ̀ kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, àbí ọkọ ò tiẹ̀ sí mọ́. Lẹ́yìn tí wọ́n bá wá ṣe yamayama tán, á gbọ́nra pẹ̀pẹ̀pẹ̀, ó ti padà sílé. Lẹ́yìn oṣù kan, àwa rí i pé òtútù ń mú mi látinú, ó ń rẹ̀ mí díẹ̀díẹ̀, èébì ń gbé mi. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n bá máa find out, wọ́n á rí i pé ó ti gbáyán mi. Ìsóònú ẹ̀kú àmúmọ́ra tó bá tẹ̀ tún wá jàjà lọ sọ́dọ̀ ẹni tó ṣe kinní fún lóṣù tó kọjá, ìyá ní ẹ̀hẹ́ iṣẹ́ wo la ṣe náà, so contract ni, ṣé ẹ̀ẹ̀kan tí mo bẹ́ẹ̀ ṣe yẹn ló ti dóyún? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ òun ò ní fẹ́ lóyún ẹ̀sìn. Tó bá lọ sí hospital, owó ńlá ló máa béèrè lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ lówó. Àwa àpò kan pọ̀ pẹ̀lú ọsàn wẹ́wẹ́, àwa gbé e mu. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, a máa fi kùn lọ́lẹ̀ inú. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gba bẹ̀dẹ̀rù ọ̀run ọ̀sán gangan. Bàbá ò sí, ìyá ti lọ nítorí àti jẹun náà ni. Ìyá lé lẹ́mí, ọ̀pọ̀lọpọ̀ ìyá lé lẹ́mí. Tẹ́ ẹ bá rí nǹkan tí wọ́n fi ìgbésí ayé wọn ṣe lórí social media. Ìyá lé lẹ́mí, a máa ta ìhòòhò ara ẹ̀ kọ́mọ ó lè jẹun, kọ́kọ́ ó lè jẹun. Àtiṣe ò sí lọ́wọ́ ọkọ. Wọ́n á wá dẹni tó ń ṣaṣẹ́wó orí social media. Wọ́n á máa fi owó wọn, wọ́n á máa fi hàn ọkùnrin lórí social media. Àìmọ̀kan, ìyẹn náà ọkùnrin tọ̀hún, pra, ó ti screenshot. Ẹlòmíì ti kàgbákò torúkọ ẹ ti bàjẹ́ títí ayérayé nípasẹ̀ ṣíṣe bẹ́ẹ̀. Ọkùnrin míì ó ti di bàbá ń dágbé. Lẹ́lẹ́ẹ̀kejì, òun nìkan ló ń fàyàrán àwọn ọmọ ńgbà tí ìyàwó wà láyé. Kì í ṣe wípé bóyá kíní o, iṣẹ́ bọ́ lọ́wọ́, ìyàwó ò ní faradà mọ́. Ìyá ní ẹ wò ó, èmi ò lè wá kú sínú eléyìí o, mo sọ́rí o.
kọ́mọ tó jogún máa jọgbọ̀n lẹ́lòmíì tó dúró lé lórí. ẹlòmíì á ní tí mo bá kú lónìí ọmọ ajáyé. bẹ́ẹ̀ ni ọlọ́run ṣògo ni mò ń wá, mi ò sí ní sùúrù lérè. àwọn afi ọkọ àtọmọ́lẹ̀ bàbá wa máa dá nìkan ṣe ìṣe ìyá àti bàbá. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ìlú òyìnbó tí àwọn ọmọ olórí burúkú yìí lọ tí wọ́n bá tí ì pé ọmọ 18 years ìjọba ló ń take care wọn o. ìjọba ló ń sanwó iléèwé, ìjọba ló ń gbogbo responsibility ìjọba ló ń ṣe. ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ẹ máa rí ọmọ ọdún 5 ọmọ ọdún 10 tó ń gbé nǹkan lérí child abuse tó ń kiri ọjà kiri. ṣé ti rí ibi tí wọ́n sún wa dé? ẹ wá wo bìtìbìtì owó tí wọ́n fẹ́ ná lórí refinery pé wọ́n kàn fẹ́ renovate ẹ̀ lásán $1.6 billion. kátà ní pé $1.6 billion yìí pé wọ́n ò ní pín fáwọn ọmọ wa torí tí wọ́n bá pín fáwọn èèyàn ọmọ àkọ́sí inflation. kan wá fi bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan tó lè mú ìgbé ayé rọrùn fáwọn èèyàn. refinery yìí ẹ lọ kọ́ sílẹ̀ lónìí kò ní í ṣiṣẹ́. kò ní í ṣiṣẹ́. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí ọ̀dọ̀ wa ni wọ́n ti ń kó àwọn owó yìí tó kàn ń ṣe yamayama tó ń ṣe báṣubàṣu bó ṣe wù wọ́n. wọ́n lọ sí Chad wọ́n lọ sí Niger. àbọ̀ ń rò pé àmọ́ ibi tí wọ́n ti wá ni. Buhari ò kí ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Niger ni. Abacha tẹ̀yìn wò tẹ́ ẹ pè ní kínní, Abacha ò kí ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Niger, ọmọ Cameroon ni. Bàbá àtìyẹ́ ìkan ọmọ Niger, ìkan ọmọ Cameroon. No wonder tó ṣe ń ṣe wá bó ṣe wù wọ́n. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn olórí wa ń rí gbogbo eléyìí. àwọn olórí ẹ̀sìn rí gbogbo eléyìí, àwọn bàbá Adébóyè, bàbá Oyèdépò, gbogbo wọn lórí. wọn ò sọ nǹkan kan sí o. Or 1 liter of refined oil, not one, or refined product as the case may be. In 3 years, they have been moribund, they are not working, they are not functional, and they have not produced any, even 1 drop of refined product. And I want to also put it to you that over the years, we have been spending over 10 billion naira every month. 10 billion naira every month láti fi maintain the refinery. The refinery that is not working. And you are spending 10 billion every month. 220 billion every year. Where are we going? In the maintenance of a dead refinery that is not producing. A dead refinery. 10 billion every month. Níbo ni wọ́n spend owó yìí? Níbo ni wọ́n ná lé lórí? Kí ni wọ́n fi maintain? Mr. President, with all these statistics, it is laughable and outrageously unreasonable for anyone wanting to invest $1.5 billion over 700 billion on the. It's even over 700 billion now because Nigerian currency now is 500 to 1. 500 naira to $1. So when you now divide it, you calculate it mathematically. $1.5 billion is now 750 billion naira. 750 billion naira láti fi maintain refinery tí ó ṣiṣẹ́, and this refinery they keep spending 10 billion naira every month lé lórí o láti fi maintain ẹ̀. ẹjọ́ refinery mélòó ni wọ́n lè máa ná 10 billion lé lórí every month kó tún sọ pé òun nídìí lẹ́yìn tí wọ́n ti náwó ẹ̀ for good 5 years kó tún sọ pé àwọn tún need another additional 1.5 billion. bó ti yẹ pé gbogbo Nàìjíríà náà fi kọ́ refinery. So which is pé the 10 billion naira tí wọ́n ná every month is not working. It's not, they're not spending it on anything. They're not doing anything. Nigeria gbọ́dọ̀ lọ pẹ̀lú bá ṣe ń bá lọ yìí. Otherwise, ẹ̀yin èèyàn wa, the poor we keep becoming poorer by the day, not by the year, not by the month.
And the rich will become richer and richer and richer by the day. Because they have different crooked ways. Láti fi ṣe kíni, láti fi acquire wealth, láti fi kó owó ìjọ, láti fi pocket. And àwọn eléyìí là ń sing praises wọn láwùjọ. Port Harcourt refinery. Mr. President, as I speak to you, that refinery was up for sale some few years ago for $500 and something million. If it was up for sale for $500 and something million, why on earth will anybody now want to renovate for $1.5 billion? Mr. President, enough is enough. We are waiting for you to act on this, and failure to act on this, Nigerians will act. We have no other country to call our own. We are ready to carry out a peaceful action to press you and those in power to be responsible to governance. Nigerians are not fools. You don't. This mumu don't do. The water don't pass Gary. Our people don't suffer. Too much. Now let's go back to the minister of Kiloruke. The minister of Kiloruke, transportation, Rotimi Amaechi. Nǹkan tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan lórí ojú títì wa. Ojú títì wa. This is it. Now, this is part of the fraudulence that we are talking about. Ẹ jọ̀ọ́, ẹ bá wa reduce the size. Ẹ wá wò báyìí. Now, here we are. This is the federal road. This is the federal road. Badagry Expressway. Now, a lè ná èlò gbogbo ọ̀nà yìí. A lè ná 1.5 àbí $1.9 billion láti fi ṣe títì yìí. West African Road, Federal Road for that matter. Àfisílẹ̀, this is now the state of the road. This is the state of the road. That's the state of the road. Tell me, how many kilometers is Badagry to Lagos? Gbogbo wa láti rí. Ṣé ti gbọ́ statement yẹn? Badagry ti bàjẹ́. Now we cannot spend ₦1 to reconstruct this road. But we can go to Niger Republic and beg them wípé a fẹ́ build the refinery fún wọn. A fẹ́ build the railway fún wọn. Oh, yeah, that's the article there. I begged Niger Republic to let Nigeria construct free railway. Free. Ní sanwó, a kàn máa wá. A máa build the road fún yín. Railway. So that ẹ lè máa kó àwọn weapons wá sínú ilé wa. So that ẹ lè máa kó àwọn Boko Haram, àwọn bandits, àwọn terrorists. You have free access. Free movement from Niger down to Nigeria. But our people wọn ò ní ọ̀nà tí ó dáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lónìí, ẹ máa bá wa share program yìí. Ẹ gbé ìpolówó ọjà wá, ìpolówó ọjà làgúnmọ̀ wọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣe shout out fún àwọn èèyàn yín, sí àwọn èèyàn yín, àwọn tí wọ́n ṣe naming, àwọn tí wọ́n ṣe ìṣílé, àwọn tí wọ́n fẹ́ ṣègbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa. A máa ṣe fún yín ní owó pọ́kú, owó ìdákọ̀mú. Ẹ máa subscribe sórí channels yìí, Ìjìnlẹ̀ Media TV. Ẹ máa subscribe, kẹ́ máa share sí gbogbo àwọn contact yín. Ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí a máa délẹ̀ ìlérí láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba.
Now look at it. Ẹ̀rí nǹkan méjèèjì lójú agbágbé. One is our own, the other one is for the others. Èyí tó wà nílé tiwa, we cannot renovate it. We cannot do anything about it. Ẹ wá wò ó, àwa lọ sí orílẹ̀-èdè míì, a lọ ń kúnlẹ̀, a lọ ń bẹ̀ wọ́n. Wípé kàn jẹ́ kí àwa ṣe kíni, káwa ó kàn ṣe railway fún wọn. Kàn lè máa gbádùn, kọ́nà wọn lè dá. Ìyẹn nìkan kan, a tún lọ síbi a lọ bẹ̀ wọ́n. Wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká build refinery fún yín. Wọ́n lépo o. Kí wá ní àfojúsùn ìjọba Nàìjíríà nígbà tí wọ́n build refinery fáwọn ará bí? Àfojúsùn wọn kì í ṣe nǹkan tó mú, kì í ṣe nǹkan tó mú rárá. Àfojúsùn wọn ni wípé epo wá o, a máa wá, a máa kó fún yín. Ẹ máa refine ẹ̀. Tẹ́ ẹ bá wá refine ẹ̀ tán, ẹ wá dá padà fún wa, àárà lọ́wọ́ yín. Ẹ má gbàgbé o, railway yìí kì í ṣe Niger Republic nìkan ló ti dé dúró. Ó ń lọ sí North Africa. Kì wá ṣe léyìí nìkan. Gas pipeline mẹ́ta simultaneously ni wọ́n ń build lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń lọ sí North. Kì í ṣe North nìkan. Ẹ wá wò bí wọ́n ṣe channel ẹ̀. From the south to Ajaokuta, Ajaokuta to Kaduna, Kaduna to Kano, Kano to Niger. Kò dúró ní Niger o. Gas pipeline kò dúró ní Niger. Tó bá dé Niger, á ṣẹ̀ṣẹ̀ wá mú ìrìn àjò pọ̀n. Ó ń lọ sí North Africa. Wọ́n channel ẹ̀ sí gbogbo Northern Africa. Natural gas. Ṣùgbọ́n nílẹ̀ tiwa, iná igi làwọn ìyá wa ṣì ń dá di ọ̀la. Kerosene ò ṣeé kàn. Mo rántí ìgbà tí mo wà ní secondary school 1980s. A máa ra 4 litres of kerosene ní 75 kobo. 4 litres of kerosene 75 kobo. Nígbà yẹn, ẹ wá divide díẹ̀ by 4, 75 kobo. Ẹ divide by 4, kẹ wá wo litre of kerosene. Ìgbà tó yá tó fò sókè fẹ̀rẹ̀ tó wọ́n, ó di 10 kobo per 4 litre. Ẹ̀gbọ́n kan wà ní filling station kan ní Dọ̀rìn ńgbà náà, máa ń pẹ̀gbọ́n ẹ̀ ní Ṣẹ́gun. Mo sì rántí wọn dáadáa. Àwọn ni wọ́n sábà máa ń ta kerosene fún mi tí n bá ti débẹ̀. Àbúrò ìyàwó mi ló máa ń pè mí. 10 kobo. Ìgbà tó di 10 kobo per 4 litre yìí, ó jẹ́ 25 kobo per litre of kerosene. Ṣùgbọ́n èèyàn mélòó ló ń rí kerosene rà lónìí Nàìjíríà? Ẹ wá wo lítà kerosene lénìí. Ọmọléèwé ni mí o nígbà náà, ṣùgbọ́n a kì í dáná igi. Ìgbà tí wàhálà Abacha dé làwọn èèyàn ń dáná sawdust. Ìgbà wàhálà June 12, ẹ má bínú, ìgbà wàhálà June 12 làwọn èèyàn lọ sí sawmill tí gbogbo nǹkan wọ́n ń gbà yẹn, làwọn èèyàn lọ sí sawmill. Wọ́n wá gbé agolo, wọ́n á dàlú, wọ́n á lọ sí sawmill, wọ́n á kó sawdust. Ìgbà la tó mọ̀ pé àwọn sawdust kan wà tó máa ń jójú kan máa ń jò náà, tó máa ń jòjú kan lọ. Àwọn kan wà tó jẹ́ ṣákóṣákó sawdust, àwọn kan wà tó jẹ́ lẹ́búlẹ́bú sawdust. Tọ́mátì wọ́n á kó sawdust, wọ́n á gbé ìgò sínú agolo, wọ́n á kọ́kọ́ kó sawdust díẹ̀ sísàlẹ̀ agolo yẹn. Lẹ́yìn tó bá ti já lójú kan níbi kan kékeré lábẹ́ báyìí, wọ́n á kàn dàlú bí ilẹ̀kùn á ṣe sí. Wọ́n á wá kó sawdust, wọ́n á kọ́kọ́ kó sísàlẹ̀ díẹ̀, wọ́n á gbé ìgò lé lórí, wọ́n á wá kó sawdust, wọ́n á kó yí ìgò yẹn ká wọ́n á kì í dáadáa, wọ́n á wá fa ìgò yẹn yọ. Wọ́n lè fi igi méjì sínú ọ̀la máa fi sóúnjẹ. Ayé ti ń bàjẹ́ ńgbà yẹn, ayé ti ń bàjẹ́. Bó ṣe ń bàjẹ́, ó dáyé Abacha, ó bàjẹ́, ó dáyé Abdulsalami. Ẹ̀yin tẹ́ gbé Abdulsalami ní statesman, elder statesman, ẹ ti kú tán ẹ mọ̀. Igi wọ́rọ́kọ́ tó ń dáná Nàìjíríà rú gangan. Slow poison, òun là Abubakar Salami. Ó wá ń lọ bẹ́ẹ̀, ó dórí Ọbásanjọ́ ò rí tiwa rò. Wàá kúrò ń bẹ̀, ó dórí Jonathan gbá gbogbo wa sẹ́gbẹ́ kan. Wáì nílẹ̀ Yorùbá, ó ń ká àwọn Ìgbò síbẹ̀, ó ń ká àwọn èèyàn tiẹ̀ síbẹ̀. Buhari wá débẹ̀ wá bà gbogbo ẹ̀jẹ̀ tán pátá.
ibi táwa bá a dé lónìí lélẹ́yìí a sì ń pariwo lónìí pé kò dáa ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tá a bá fẹ́ máa continue pẹ̀lú Nàìjíríà one nation we've just started we haven't seen nothing yet àti ìrí nǹkan kan o ṣùgbọ́n ó ṣe lọ sí Niger wọ́n ṣe lọ ń bẹ̀ wọ́n pé káwọn build railway fún wọn $1.9 something billion a sì máa wá bẹ̀ wọ́n wípé kí wọ́n máa jẹ gọ́vnà nílẹ̀ wa a sì máa bẹ̀ wọ́n wípé kí wọ́n máa jẹ president lórí wa ní Nàìjíríà if care is not taken this is it that's the federal road how many kilometres per hour ni wọ́n fẹ́ máa sá lójú títì yìí òun lẹ́ ń gbà wọ́n ní Badagry ti bàjẹ́ ẹ yẹ ká tún gbọ́ ká tún wò lẹ́ẹ̀kan sí look at our road look at our buses irú mọ́tò yìí ẹ̀ lè rí mọ́ ní Europe bó àwọn mọ́tò 1990s lélẹ́yìí mọ́tò 90s 80s òun lélẹ́yìí níbi táwọn èèyàn ti ń ra mọ́tò 2021 2022 model tó fi ń ṣayé tí wọ́n mú gbé ayé everything wọ́n mú everything rọrùn fáwọn èèyàn tiwọn òun làwọn èèyàn wọ́n máa mú gbogbo ẹ̀ wọ́n á sọ di ojú ẹja tó le koko mọ́ wa lára àwa ni ó ti di Málíkì mọ́ wa lára ó ti tó gẹ́ lásìkò tá a wà yìí a gbọ́dọ̀ kọjá ẹ̀ ibi tá a wà yìí ibi tí ẹ̀yà ń jẹ àwọn èèyàn wa dé lónìí wọn ò gbọ́dọ̀ jẹ́ kọjá abẹ̀ mọ́ torí ẹ̀ la ṣe ń pariwo tantan wípé must leader kan á jẹ́ pé ọ̀nà dáa tó bá jẹ́ pé ọ̀nà dáa ṣé èèyàn kan lè sọ pé òun fẹ́ sá kọjá lójú pópónà márosẹ̀ àwọn ojú òpópónà tí wọ́n ń pè ní márosẹ̀ lélẹ́yìí wọ́n máa bá wa kéde fáwọn èèyàn púpọ̀ ní ọ̀nà pé àwọn ń jẹ ìyà ńlé ìyà ń jẹ wọ́n ìyà yìí ti pọ̀ jù. bẹ́ẹ̀ ni wọ́n lọ odò àwọn ní stove Abacha bẹ́ẹ̀ ni ẹ̀ parọ́ sà stove Abacha. ọmọ mi fẹ́ràn gàrí ju cornflakes Yorùbá ní ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní gàrí yìí dùn kò ní ìdí ẹran òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀ o gàrí yìí má dùn o kò ní ìdí ẹran rárá ìṣẹ́ àti ìyà òun ló ń jẹ́ bẹ́ẹ̀ kí ló ń jẹ́ gàrí yìí dùn kò ní ìdí ẹran ọmọ mi láìkí gàrí gan ju cornflakes bàbá ta nìṣẹ́ wù kó wá sọ a kàn manage à ń kú lójoojúmọ́ à ń kú lójoojúmọ́ Ọlọ́run ní jẹ́ kí ìyà yóò bá wa lára mu ní bá kú báyìí o ẹ̀yin èèyàn wa mo lè assure wa lénìí mo lè fi dá wa lójú lónìí wípé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn onílẹ̀ a máa délẹ̀ lérí wa láìpẹ́ ẹ̀dá tó bá ní àní délẹ̀ lérí nìkan ni ò ní bá wa débẹ̀ ẹ pè wá wọlé ẹ jẹ́ ká gbọ́ ohun tó wà nínú yín ó ti tọ́jọ́ mẹ́ta tí a ti gba ìpè gbẹ̀yìn lórí ìkànnì yìí +90536-734-1665 ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ṣùgbọ́n kí a tó fàyè sílẹ̀ pé kẹ́ ẹ máa pè wá wọlé ẹ fún wa láàyè láti lọ sí ojú ọjà náà ká wo kí ni ó ń ṣẹlẹ̀ lójú ọjà ń bẹ̀ kí lóhun tó ń ṣẹlẹ̀ lójú ọjà ẹ jẹ́ kí àwọn tó ń ṣẹlẹ̀ lójú ọjà o ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ fẹ́ ralẹ̀ ẹ fẹ́ kọ́lé sí ilẹ̀ Odùduwà ẹ fẹ́ kọ́ ilé sí ilẹ̀ Odùduwà àwọn ilẹ̀ wà o ní ọ̀pọ̀ yanturu ní ẹ̀dínwó tí ò gani lára ní ọ̀pọ̀ yanturu tí ò gani lára bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ìpolówó ọjà yín wá ìpolówó ọjà òun ni àgúnmu o ẹ̀yin èèyàn wa mò ń bọ̀ mi ò tí ì dé. To own land and house
houses in different parts of Lagos and Ogun State. Investment Limited wọ́n ti dé pẹ̀lú ọ̀nà àrọ̀tun fún gbogbo ènìyàn láti donílé àtonílé ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ní ìrọ̀rùn. 10,000 naira ní per square meter ní Treasure Hilltop Estate tó wà lálágbàdo ní Command nílùú Èkó. 1.5 million naira ní ìdámẹ́rin plọ̀tì kan 150 square meters half plot 300 square meters 3 million naira ló jẹ́ triple plot sì jẹ́ 6 million naira 600 square meters ní láàrin ìgboro Èkó. Ìfàfàkì àlélẹ́ yìí ó máa ní iṣẹ́ o. Sí ọ̀pọ̀ rẹ̀ ó wà nílẹ̀ ilẹ̀ gbígbẹ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú omi ni. Àwọn ilé tí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ parí wà nínú estate wọn tí ń tà wàràwàrà pẹ̀lú 27.5 million naira. Wàrà 3 bedroom duplex dọ́tàsì ni o 12.5 million naira ni wàrà 3 bedroom bungalow tí 2 bedroom bungalow sì jẹ́ 8.5 million naira. Àwọn estate wọn míì níbò míì náà ò dúró rárá o. Ó ń tà wìtìwìtì. Treasure Island Estate mo gbé ọ̀padà 3 bedroom bungalow 9.5 million naira ní tí 2 bedroom bungalow sì jẹ́ 6.5 million naira. Ẹ lè san owó yín láàrin ọdún mẹ́ta láì ní interest nínú 2 million naira ní plot ilẹ̀ kan ní Treasure Island Estate mo gbé ọ̀padà. Treasure Island Phase 2 ti sọlẹ̀ sí Sagamu Interchange lẹ́yìn International Brewery 800,000 naira ní plot kan. Àǹfààní san díẹ̀díẹ̀ wà lórí àwọn ilẹ̀ wọn 50,000 naira ní first deposit tí ẹ bára 5 plot ẹ ó gba plot kan lọ́fẹ̀ẹ́. nípele laṣọ àlùbọ́sà Bluestone Treasure Estate mọ̀wé classical 3 bedroom bungalow làwọn èèyàn ń bò lọ́wọ́ ní wìtìwìtì 15 million naira ní tí ilẹ̀ plot kan sì jẹ́ 5 million naira. Treasure Island Sàngótẹ̀dó bí èdè ṣe ń pọ̀ ṣúgà làwọn oníbàárà ṣe ń bọ̀ wìtìwìtì. ìwọ náà tètè dìde. Change your 6-story. 30,000 naira ní per square meter 5 million naira ní plot kan 30,000 naira ní per square meter 5 million naira ní plot ilẹ̀ ní àkọ́dọ̀ Ìbẹ̀jú Lẹ́kì Golden City Ìbẹ̀jú Lẹ́kì níwájú Dangote refinery ọ̀nà ń tà lọ́wọ́ o 2.5 million naira ní plot kan Lẹ́kì Gold City Phase 2 náà ń tà lọ́wọ́lọ́wọ́ 2 million naira ní plot tiẹ̀. ṣé ẹ ti wá rí wípé àwárí kò sí fún ọ láti má ní ilẹ̀ tàbí di onílé lórí pẹ̀lú àwọn àǹfààní tí Agri Investment Limited nílànà rẹ̀ sílẹ̀. àsìkò ti tó gbé ìgbésẹ̀ lónìí ọ̀la lè bẹ́jù fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bọ́lájí 07080888749 tàbí 07033447334 07033447334 Agri Investment Limited àwọn oníkọ́lé olówó pọ́ọ́kú fún gbogbo ènìyàn. Into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improves skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. máa ń lé oṣù kan ò sí àfẹni tí ò bá ní lébà nìkan ló kù. ẹ̀dá tó bá ní àní kúrò ńlẹ̀ Yorùbá àní pínyà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ẹ sọ fún wípé òun sùn ni òun lálàá pé kó lọ tún òun sùn. mo ní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ralẹ̀ ẹ fẹ́ talẹ̀ Agview Investment Limited nípínlẹ̀ Èkó òun náà ni kí ẹ máa ẹ ṣé gan bàbá wa Emmy Ọládìméjì ẹ ṣeun o ẹ ṣeun bàbá. àwọn kọ́ńtàtì wa ní ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ bá fẹ́ tó bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ gbé tọ̀ wá fún ìpolówó ọjà àbí gbogbo àwọn péèjì wa ẹ fẹ́ tẹ̀lé àwọn péèjì wa torí bẹ́ẹ̀ ṣe ń wò wá báyìí tẹ́ ẹ bá lọ sórí Facebook wa Ìjìnlẹ̀ Media TV
ẹ máa bá wa pàdé ńbẹ̀. Tẹ́ ẹ bá lọ sórí Twitter wa ẹ máa bá wa pàdé ńbẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí YouTube bẹ́ẹ̀ náà ni ẹ máa wò wá ní orí kíní lórí Facebook àtòrí Twitter wa. Nítorí náà ẹ máa subscribe sórí YouTube channel yìí ẹ̀yin èèyàn wa ẹ máa subscribe ẹ má jẹ́ kí ó jẹ́ ẹ̀yin nìkan lẹ máa gbádùn ètò yìí bẹ́ẹ̀ ṣe ń subscribe ẹ máa pín fún àwọn ènìyàn yín. ẹ̀yin èèyàn wa ojú òpó ti wà ní ṣíṣí sílẹ̀ báyìí ẹ jẹ́ kí a jọ dá sí ètò yìí ẹ má jẹ́ ó já wa nìkan torí ó ti tọ́jọ́ mẹ́ta tá a ti ṣí ojú òpó lẹ́gbẹ̀yìn ẹ máa pè wá wọlé ẹ jẹ́ káwa náà gbọ́ èròǹgbà ọkàn yín lórí nǹkan tí a ti sọ̀rọ̀ lé lórí lónìí. ẹ̀yin èèyàn wa a máa délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà ẹ má bẹ̀rù o ẹ má jẹ́ kẹ́rù ó bà yín ẹ má jẹ́ kí àyà kó ṣe kinní káyà ó fò yín mo ní má lé oṣù kan ò sí àfẹni tí ò bá ní lé bá nìkan lókù àjọ máa délẹ̀ ìlérí ni ilé báyìí kókó ní ti agbe àjọ ò lè dùn kó dídé ó márèwò kò sí bí òkè òkun ṣe lè dùn tó tá à ní padà sílé wa òun náà ni +90 536 734 1665 bó ṣe ń lọ ní ojú agbègbè ńsàlẹ̀ yẹn ẹ máa bá wa pín ẹ máa pè wá wọlé ẹ jẹ́ kí a gbọ́ ohun tí ẹ fẹ́ bá wa sọ lónìí kí ló ń tí a tún ní lójú agbègbè kí ló ń tí a tún ní lójú agbègbè ẹ jẹ́ ká wò ó bí a lè ní àwọn àǹfààní kan àbí òmíràn láti tún gbé àwọn nǹkan kan míì wá sí ojú agbègbè lónìí. àti wo Nigeria local flight bí local flight wa ṣe rí tí wọ́n ń lo hanfa nínú flight ọlọ́run á ṣàánú wa ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ kí àwọn campaign election tí ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ àbí tẹ̀ ń wò kó bu omi tútù sí yín lọ́kàn o kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ àwọn kan máa jà fitafita bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọkọ̀ ti lọ kí wọ́n tó juwọ́ sọ́kọ̀ o kò sí ní tó lè dá wa padà mọ́ ó dàbí bàálù tó gbéra níbùdókọ̀ pápákọ̀ òfurufú táwọn èèyàn wá juwọ́ sí wípé dúró dè mí ẹ mọ̀ wípé wọ́n yí àgbàdo sẹ́yìn gbani torí náà a ti gbéra tán ọkọ̀ wa ti gbéra sọ ó dáa o mò ń bọ̀ o ẹ wò ó ẹ wò ó ohun tí à ń sọ lẹ́ẹ̀kan ẹni sùúrù àti ìdè àwọn oníbà ṣe ń ṣe lọ́dọ̀ tiwa ń bí epo tiwa ní Nàìjíríà tí wọ́n ń tà ní Cameroon ó nìyẹn ẹ̀yin èèyàn wa ẹ máa gbọ́ winiwini lónìí lẹ́nu tiwọn bí wọ́n ṣe ń ta epo wa ní ilẹ̀ Cameroon táwa gangan tá a lépo ń bí tá a gbádùn ẹ bá wa fún ní volume ẹ bá wa fún volume ẹ jọ̀ọ́ káwọn èèyàn wa kí wọ́n lè gbádùn ẹ̀ nílé káwọn èèyàn wa lè máa gbádùn ẹ̀ nílé òun náà ni ẹ bá wò ó epo tí a rí lò abẹ́rin epo lò nílé báyìí èló ni wọ́n ti ń ta litre of petrol ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ máa bá wa tẹ̀ sí ojú agbágbé èló ni wọ́n ń ta litre of petrol ní location confusion ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sí ojú agbágbé afẹ́mọye tí wọ́n ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí ǹjẹ́ ṣé ẹ ti ẹ̀ ń rí torí mo rí àtẹ̀jíṣẹ́ kan mo rí fọ́nrán kan lójú agbágbé lọ́sẹ̀ tó kọjá wọ́n ní ọjọ́ ìsinmi epo ṣì wà káàkiri epo wà káàkiri ṣùgbọ́n ṣàdédé làwọn kàn dédé jí o láàárọ̀ ọjọ́ ajé ni wọ́n rí wípé kò sépo mọ́ Nàìjíríà àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní tò kí ló wáá fa epo mu láàrin aago 12 òru sí aago 6 ìdájí kò yé kálukú o wọ́n tún wá ń dókùkù lajà báyìí wọ́n ní oil subsidy ṣe gbàgbé oil subsidy tí wọ́n ní wọ́n ti gbé kúrò lórí epo wípé kò sí oil subsidy mọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ń pariwo wọ́n sì pé oil subsidy wà billions of dollars ní ìjọba Nàìjíríà ń ná lórí oil subsidy níjẹta ni mo gbé ìyá fọ́nrán kan tí ìyá yìí sì sọ̀rọ̀ wípé oil subsidy tí wọ́n sọ wípé 12 billion naira ni wọ́n ná lórí oil subsidy wípé àwọn ọ́dìtì $8 billion
nínú $8 billion tí wọ́n dì tí wọ́n ti rí fraud $2.5 billion nínú ẹ̀. Ẹ wá wo $2.5 billion ẹ wá calculate ẹ̀ sí owó Nàìjíríà lónìí. 2.5 billion yẹn is 15 billion naira. Àbí $1 billion is 750 billion naira. Now, $2 billion is 1.5 trillion naira. Now, pẹ̀lú 350 billion naira. Ó jẹ́ 1.85 trillion naira ní fraud tí wọ́n rí nígbà yẹn ni o ẹ wá wòye tó jẹ́ lónìí. Ẹ wòye gbèsè tí Nàìjíríà ti jẹ. Ṣénú gbèsè tí Nàìjíríà ti jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí if care is not taken generation wa mẹ́wàá ó máa san lọ ni. Interest orí ẹ̀ lásán a lè san tán generation tiwa tá a wà yìí. Ẹ wá bèrè nǹkan tí wọ́n fi ṣe. Wọ́n fi kọ́ refinery fún Niger, wọ́n fi kọ́ refinery fún Chad, wọ́n fi kọ́ railway sí fún Niger, wọ́n kọ́ pipeline fún àwọn northern part of Africa. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ọmọ nílùú gangan àárín nǹkan kan jẹ. Ẹ pè wá wọlé tẹ́ ẹ bá ń gbádùn ètò yìí lónìí. Ẹ pè wá wọlé ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà ọkàn yín lórí ìkànnì yìí lónìí. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share ẹ̀yin èèyàn wa. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ jẹ́ ká gbọ́ epo wa bí wọ́n ṣe ń tà á. Let's head to Cameroon now, where traders are making huge profits out of selling Nigerian fuel illegally. Huge profits by selling Nigerian fuel illegally. Àwa tá a ní nǹkan à ń jìyà. Àwọn tí wọn ò ní, àwọn ni wọ́n lọ ń ta illegally lọ́dọ̀ tiwọn o. Ẹ wá wo àwọn tí wọ́n ń tà mò ń bọ̀. Smugglers sell the stolen petrol at significantly lower prices than conventional service stations do. Now, ẹ wá wo epo wa tí wọ́n ń gbé lọ yìí, tí wọ́n ń jí lọ. Wọ́n ti wá sọ àwọn filling station wọn, wọ́n ti sọ wọ́n di most of filling station wọ́n ti ń pack up. Why? Ni wípé wọ́n ò rí ọjà tà mọ́. Wọ́n wá tà ní ẹ̀dínwó fún wọn. Nàìjíríà àwa tá à ń lo nǹkan à ń rà lọ́wọ́n ṣùgbọ́n àwa tá à ní nǹkan à ń rà lọ́wọ́n àwọn tí kì í ṣe àwọn ni wọ́n ní nǹkan ẹ̀ wá ń tà á fún wọn lọ́pọ̀. Wọ́n á ní kàkà kéko má jẹ sìsẹ́ àfi ṣàwàdànù kàkà kí Nàìjíríà àwọn tí wọ́n ní epo kí wọ́n gbádùn epo yìí sẹ̀ ayé àmà lọ tà á fún àwọn ará àta ni lọ́pọ̀ kíyà máa jẹ àwọn èèyàn tiwa. Ẹ sì bẹ̀rù Ọlọ́run ẹ̀yin tẹ́ ẹ pèrè ayín lólórí. Wọ́n ní bí ò bá sí olè ti lé olè tìta ò ní jà o. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Wọ́n ní wọ́n ń ta àwọn fíìrì yìí at significantly low prices sí iye tí wọ́n ń ta conventionally lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún ṣùgbọ́n àwa tá a ní bí lọ́dọ̀ tiwa ń bí àti ẹ̀ ríra tábàtì ẹ̀ ríra lọ́hùn-ún ṣe bá a máa rà á. ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kọ́ filling station ó ti wá dẹni tó ń ta filling station gbà tí ò ríṣẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ tí ò ta filling station ó ti fi rent. ẹ bá wa share program yìí ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń share yìí ẹ bá wa subscribe ẹ send ẹ sáwọn èèyàn yín ẹ send ẹ sáwọn tó wà ní contact yín lórí Facebook lórí WhatsApp lórí YouTube lórí Twitch lórí Instagram àti lórí Twitter ẹ bá wa share ẹ jọ̀ọ́. Ẹ wá wò ó, ẹ jẹ́ máa gbádùn ẹ lọ. Nigerian fuel illegally. Smugglers sell the stolen petrol at significantly lower prices than conventional service stations. Than the conventional price tí àwọn filling station tí wọ́n ń tà lọ́dọ̀ tí wọ́n wá render àwọn yẹn useless, powerless, jobless
wọ́n á jẹ́ kí ìyà máa jẹ wá lọ́dọ̀ tiwa ń bí ojú làwa fi rí ètè wa ò ní bà á. Must we continue this way? Ṣé Ọlọ́run dá wa láti máa jẹrú ìyà yìí? Are we trying to wait for God to come and save us? God will never come down from heaven láti save wa. He has opened our eyes to what we need to do to free ourselves. And we need to take that steps. Until we take that bold step, until we free ourselves, until we say no to these people, we will continue to suffer the more. Our reporter Blaise Eyong spoke to illegal vendors and their customers in the city of Marua in northern Cameroon. Official petrol stations like these are losing business to illegal fuel traders in Cameroon. Stolen fuel from neighboring Nigeria is readily available. Look at the way they are selling our fuels. Teba Losi Republic of Benin, you see the same thing, the same way. They are selling our fuels over there illegally. But we are suffering, we are facing the fuel scarcity in the country. Tell my fellow from Lagos to Ondo State, sell 500 naira, 700 during the Christmas period. Tomating Beni 800, people will start complaining. But how much is transportation from Lagos to Ibadan now? We will pay 2,500 or 2,000 naira. Why is it so expensive? Because we don't have access to our fuel. Because we are facing scarcity in the country. So yẹ kó máa rí bẹ́ẹ̀. Nǹkan tí a rí tá a fi ń pariwo lélẹ́yẹ̀ yìí tẹ́ ẹ̀ bá mọ̀. Tẹ́kọ̀ọ́ rí pé bí a kò wá ká máa pariwo. We know we are getting there anyway. But let's keep sharing this video so that àwọn èèyàn wa tí kò tí ì mọ̀ tẹ́lẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní mọ̀. Àwọn èèyàn wa tí wọ́n mọ̀ wípé wọ́n ń ta petrol wa tí a rò pé kò sí rárá yìí tá a rò pé wọ́n ń ta ní Cameroon fún wọn lọ́pọ̀ ńbẹ̀. Àwọn petrol wa tí a rí lò lọ́dọ̀ tiwa bí wọ́n ń ta fún wọn lọ́pọ̀ ní Republic of Benin. Ojú títì wa tí a gbádùn èyí tí gbogbo ẹ̀kọ́ ní yamayama wọ́n ń ṣe títì lọ gẹ́rẹ́gẹ́ lọ sí Republic of Niger. Wọ́n ń ṣe railway lọ sí Niger lọ sí North Africa. Inú tá a rò pé kò sí wọ́n níná lọ́dọ̀ tiwọn lọ́hùn. Àwọn petrol gas tá a ní lọ́dọ̀ tiwa wọ́n ń build the pipeline lọ sí North Africa láti fi satisfy àwọn èèyàn tiwọn at the expense of we the southerners. And àwọn wèrè kan tí wọ́n pèrè àwọn lólórí wa because of their selfish interest, because of what they want to eat. They don't care about us. They only care about their pockets. But kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò kí ń ní òpin. The end has come to it. Whether they like it or not, I know they have the backup of the British government. But a time is coming when we are going to sell these people to the rest of the world. The Americans, the Britons, and the other world power countries tí wọ́n vest lórí Nigeria, we are going to sell them to the rest of the world. Bá a ṣe gbọ́n nílé ọkọ la ṣe gbọ́n lé àlè. We are not going to close our mouth. We are not going to keep our mouth shut. We keep talking and keep talking. Keep opening our people's eyes to what is going on in the country. Because àwọn èèyàn wa wọ́n ń kú lójoojúmọ́, smiling, suffering and smiling, suffering and dying. Ẹ wá rí àwọn èèyàn wa tó bá rìn lọ lójú títì báyìí, ojú ó máa lé kókókókó bí ẹni tó pààyàn lójú ogun. Kí ló dé? Kì í ṣe weather ló cause ẹ̀. But the situation of the thing, the situation of the country.
àbá lecturer kan ló kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó fìwé lẹ̀ pé I am sick and tired of living. ó fi ìyá ńlẹ̀ o ó fi ìyàwó sílẹ̀ ó fọmọ sílẹ̀ láìpẹ́ ọjọ́. And meanwhile, these our leaders go abroad. They go to the Europe, to America, to Canada, to Australia, to Dubai. They see what their people, their leaders do for them. But they never, ever come back to our country and contest half of it. They will never, ever do that. If they do that, everybody will be comfortable. And once you are comfortable, to about the ASICO election, where they come to you with 5,000 naira, 1,000 naira, 10,000 naira, you will bullshit them and vote for the right set of people. So in order for that not to happen, in order for them to remain in power forever, as long as they want, wọ́n bẹ̀rẹ̀ sí ní marginalize àwọn èèyàn wa, wọ́n manipulate everything, wọ́n artificialize everything. They never allow our people to enjoy the fruit of their labor. Some of our retirees are dying every day. Gbà tí wọ́n bá ní àǹfààní láti gba gratuity wọn. In 70s, when you retire as a civil servant, ó pẹ́ ju a week. Wọ́n ti gbé wá, ilé náà máa gbé wá báyìí, you will sign it. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó retire ní 70s. Early 70s to middle 70s, to mid 70s rather. They will come to your house. But now some people want to retire in 1990s, early 2000. Once you bere fún gratuity wọn di ọ̀la wọn ò rí gbà. Is that supposed to be called a country? That's not supposed to be called a country. Because nothing is working in the country. And how do you expect something to work? Àwọn tí wọ́n fẹ́ gbà, àwọn justice, àwọn adájọ́ tí wọ́n fẹ́ gbà sí court. Kí ni wọ́n pè court yẹn? Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Kí ni wọ́n máa ń pè wọ́n lédè òyìnbó, ẹjọ́ rán mi létí. Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, kí ni wọ́n máa ń pè wọ́n? Ẹ̀yin tẹ́ wà ní lọ́ọ́ kínní. Bàbá kan sọ̀rọ̀, olórí lọ́ọ̀yà Nàìjíríà. Ó ní ìgbà tí òun débẹ̀ tí wọ́n fẹ́ máa interview àwọn adájọ́ yìí pé òun dẹ̀ ojú bá òun tì, ó gba òun tì fún Nàìjíríà. Pé òun dẹ̀ ń sunkún sínú pé is this how Nigeria has become? But because most of these people they are not supposed to be a qualified lawyer. They are not supposed to be called a qualified lawyer. Talk of Chief Justice. Now, they nominate these people just because they are from their tribe. And our leaders won't let you say they see all this happening in our country that we call our country. They open their eyes, they see these things happening. When they even go and walk on, because the people that nominate them or that nominated them, whatever, just allow me to use any language here now. They don't allow them to interview them more than 6 minutes. Just only 6 minutes. Otikpari. Why? Because Tomba lo scrutinize wọn jù bẹ́ẹ̀ lọ. Court of Appeal, ẹ ṣeun púpọ̀ Ìyàwó Ọláyínká. Ẹ ṣeun mà. Court of Appeal. Wọ́n ní Tomba scrutinize wọn more than that. Wọ́n máa fọ́ ni because they don't know the difference between their right hand and the left hand. And these are the people Tomba pass judgment in that country. Is that supposed to be called a country? Nigeria is not qualified to be called a country. That is why you see Ghana lásán tó ń wọ́n Nigeria ńlẹ̀. Ó máa ní certain stage téèyàn máa ń dé. If you call yourself a country, the only thing that is making us to be proud of Nigeria in Turkey is nothing other than our ex-footballers. When they ask you, listen, if you say Ben Nigeria they him,
pé I am from Nigeria wọ́n ní oh JJ Okocha, Daniel Amokachi, Emmanuel Amonike, Rashidi Yekini. Those are the people to make Nigeria proud. But nothing is making Nigeria proud today. If you go to any bank with Nigerian passport in Turkey, no matter how, I have a limited company registered in Turkey, but won't allow me to open bank accounts with my company in Turkey. I am talking about what is going on now. And why? Because the name of the country, Otibaje, pata. From the head to toe, nothing is working in the country. When you call yourself a Nigerian, they think you are a thief, you are a rogue. That is why the major reason we need to put an end to the country. If you go to Dubai now, Dubai that came to Nigeria in 70s, láti wá bẹ̀bẹ̀ fún owó pé ká yá wọn lówó. If you go to Dubai now, some of the best hotels in Dubai, àwọn leaders yìí ní Nigeria ló ní wọ́n. Mo ti promise several times, I am not going to promise anymore. If one of our former governors in the eastern part of the country have a very gigantic, mighty hotel here in Turkey, here in Istanbul. Mo ti promise several times pé màá lọ síbẹ̀, màá lọ ṣe video coverage, màá ṣe live program ńbẹ̀ lọ́jọ́ kan. But I am not going to promise you anymore, but I know that I am going there because ibẹ̀ yẹn jì sọ́dọ̀ mi dẹ̀, but I will definitely show it to you. Tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí Nàìjíríà, kó má ṣe sí Lagos, right? Because as they sọ pé Lagos belong to Yoruba people. Kó wá lọ ṣe sí Port Harcourt, kó ṣe sí Enugu. Ṣé kò ní employ ó kéré jù 10 people? And if you see how mighty this hotel is, billions of dollars ti run síbẹ̀. That is Nigeria. And this is part of it. Ìtẹ̀rí lẹ́yìn, tẹ̀rí lójú kìíní. They take our oil to another country to sell it to them there at cheaper prices. But the little one we have here, we buy it. We buy it by going through a lot of stress at high rates. Ẹlòmíì wà ní queue. Ó ṣe báyìí. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó lọ. That's the end. Ó kú. Ẹlòmíì gbórílé sí ẹ̀rìn báyìí. Ó kú. The end of life. That's the end of the story. We say we are sick and tired of the situation of the country. Totally sick and tired of the situation of Nigeria. And we need to put an end to it now. Let us come together as one and end the country. Yes, along the line, we're going to point accusing fingers on some certain people, especially our leaders. But when we sit down very well, taba no ìka àbùkù, ẹ jẹ́ ká nà níwọ̀nba. Àtàbá fẹ́ bẹ̀rẹ̀ ìka àbùkù, let's start from us. Because we all have our own fault. Like in 2015, I was one of the people that campaigned for Buhari. Yes, I was one of them. Not ordinary campaigning for Buhari, but before God and man, I didn't collect a dime from anybody. But I represented APC, Nipolim Unity Temi. I was one of their representatives to law ba collect result to duro ti won gbagba, but I didn't collect a dime from anybody, not even from the political party, from the party. Láti ṣe gbogbo nǹkan tí mo ṣe, mo dúró sínú òjò lọ́jọ́ yẹn ni tó jò ń rọ̀. So that's part of my own blame, because I never knew this is going to happen. Bóde ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó campaign fún Buhari nìyẹn, but tó ti ṣẹlẹ̀. What's the way forward? The way forward is to shout our ways out of Nigeria. Let us tell them that we are suffering.
we have what it takes láti become one of the greatest countries in the world. But are we anywhere near an average country in the world? Nigeria is no longer a developing country. We have moved from the developing country to underdeveloped nation. Nigeria, the capital of poverty. So you want to tell me that country, that chieftaincy title, as a capital of the poverty, the world capital of poverty, can be called a developing nation? Far from it. Far from it. Nigeria is an underdeveloped nation with the array of talents that spread across the world. With the fertile land that God gave us, with uncountable mineral resources, solid resources. With the fertile land that is very good for agriculture. Someone said it, I don't know maybe it is true or not. He said, Yoruba land is the second most fertile land in the world. But where are we? Yoruba nation pushed Nigeria to become the fastest growing economy in the world in 1961. But where are those investments today? The Odua investments, more than 50 something, about 53 Odua investments. In those days, where are those investments today? Nigeria has become a laughingstock. Nigeria has become a country where no investment, foreign investors would like to come and invest their money. Because you can only put your money, invest your money where you will get returns. Nigeria is the country tí wọ́n ní respect for humanity. They don't have respect for the rights of the human beings. Not even your voice. Your voice cannot be heard anyway. Now, in the name of peace, our people are dying every day. So why don't we now start to preach the other way around in such an intelligent way, in such a technical way, in such a constructive way, normal construction, and get our land back. We don't want to die, we are dying. Bẹ́ẹ̀ ni ìyàwó Ọláyínká wọ́n ní ìpadàbọ̀ Buhari dàbí ìpadàbọ̀ Abidjan. Ó ṣe rí náà, that's exactly what happened. Gbogbo alátìrí nǹkan tí Ṣé Ahmadu Bello tó sọ ní 1960, precisely October 12, 1960. And that's exactly what they are doing today. And Abubakar is working on it fervently to make sure that Fulanization of Nigeria come to reality. But our leaders won't worry as anything just because they want to get there. Mugbati kò kàn tí ibi tí olórí burúkú Fáyẹyìn tó ti sọ̀rọ̀ wípé a governor with right sense of mind tí ò ní wà tempted tí wọ́n bá fi presidential ticket lọ olórí burúkú wèrè somebody. Why are you so particular about power? When your people are suffering, when your people are dying, you want to become the president of the country and your people are dying. And now when you become the president of the country and your people are no longer alive, ta ló fẹ́ rule over? Ta ló fẹ́ di labour mú? Ta ló fẹ́ build the economy of the nation? When your people are dying, every day these people are killing your people.
And you are still talking that kò sí governor tí ò ní wà tempted tó bá fi presidential ticket lọ. So which means you are so particular about your pocket. You are so particular about your self-interest in the expense of your people. Whether your people die or not, whether they live or not, you are less concerned. You don't bloody care about this. Oh no, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. The Bible says that if you want to be the leader, be ready to serve. Our leaders are not ready to serve in the country. They want you to keep serving them, and you keep serving them until your life becomes meaningless to you, until your life becomes useless. And when it gets to that level, they will push you aside. Gbogbo eléyìí tó wà important, tó wà valuable in your life has been used. They will dump you. They will focus your attention, turn their attention to someone else again, to some other person or people. They will use them, dump them. And at the end of the day, when it is time for them to live there, they will bring their children. They will impose their children on you. You can imagine, Tinubu was a senator, from senator to state house, from state house over the president. Ìyàwó ẹ̀ náà senator for donkey years. Àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. His daughter Ìyálọ́jà of gbogbo Lagos State. And nothing seems working in the country. Your daughter is Ìyálọ́jà of Lagos State. Ọjà Johnny Lagos State. Òjò ń bàdàn, òjò ń lẹ̀ Yorùbá káàkiri. In which I know I'm very sure. Ọjà Jàǹkàrà sí ìgbà tó ti finá sí tó ti jóná wọn ò tí ì kọ́ up till now. Now, you're unable to do this. To even give a dime to these Iyalojas, ẹlòmíì lose millions of naira. You're not doing anything for them. But you went to the northern part of the country to give them millions of naira there. Torí ọjà wọn jóná. Which means that you don't have feelings for your people. You're less concerned whether they live or not. But just because you want to become the president, that is why tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wà lójú screen tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ tó ṣe ń ṣẹlẹ̀ táwọn kankan ò sọ̀rọ̀, and some of our kings are not even talking. Although we know that many of our kings are behind us, but they don't want to come out according to. For trade in the country. For 7 years, Abdulaziz Aduka has been selling illegal fuel in Marwa, northern Cameroon. Now, look at this guy. Look at this guy. This guy has been selling this illegal fuel. Is it Abdusalam or Abubakar, whatever? I don't know his name. He's been selling this illegal. He's been into this illegal business for more than 7 years. Look at his face. Abdulaziz Aduka has been selling this for 7 years. And some people have been riding Okada. And when Lomi go to Okada for donkey years in our country. The 27-year-old says he sells at least 1,200 liters of petrol daily. 1,200 liters of petrol daily. This illicit fuel has been the main source of income for me and my family. I'm able to put food on the table and take care of my family's needs. This is one of the warehouses where warehouses. Ibi tí wọ́n ń kó epo wá lọ. Look at how many liters of fuel tí wọ́n ta every day. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan ni wọ́n kó lọ o. Ó lọ Niger o. Wọ́n ṣe bẹ́ẹ̀ Niger o. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló lọ o. Ó lọ Republic of Benin o. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló lọ o. Ó tún lọ sí European countries tí wọ́n ń kó epo wá lọ. Àwa wá wà nídìí odò. À ń pariwo òrùngbẹ, à ń kígbe òrùngbẹ. Hey. Fuel is stored in this city. The illicit fuel is smuggled to Cameroon through its... Look at the warehouse
wọ́n dìídì kọ́ warehouse fún ilé epo yín ni. Now you can imagine èèyàn kan ta 1,200 litres of fuel ó kéré jù in a day. Ẹ wá wo iye àwọn tí wọ́n ta wo warehouse wọ́n dìídì kọ́ warehouse fún ni. Ẹ máa kó wá bí tẹnìkan ò bàjẹ́ tẹnìkan ò dáa àwa wá di ẹni títí ẹ wá bàjẹ́ táwọn kan wá ń fi tiwa tí wọ́n fi ń tún ayé ara wọn ṣe. Àwọn kan dẹ̀ ṣì ń dìde lásìkò yìí wọ́n ṣe ń campaign fún àwọn kan tó fẹ́ di president ní 2023. Ẹ jẹ́ ká rush fídíò yìí gbọ́ ká lè máa lọ lónìí ká má dá yín lágara yẹn. Past land and sea border with Nigeria and then transported by vehicle to distribution points like this. Even when Nigerians are faced with fuel shortage, the supply is constant in Cameroon. Now, when Nigeria is facing the fuel shortage, the supply is constant in Cameroon. Constant in Cameroon at cheaper prices. Cameroon produces its own fuel, but the stolen Nigerian petrol is far cheaper here. Ṣadiri, wọ́n wá fi ṣíbí, wọ́n wá tún pọnmi sínú òkun. Cameroon has its own fuel, but wọ́n á tún kó ti Nigeria wọlé wọ́n á fi kún. Ẹ má ta kò sí ètò kan wá pẹ̀lú àwọn èèyàn wa. Motor taxi rider Sylvain has not been to a petrol station for 6 years. This fuel is very cheap, and that's the reason I prefer to use it. At the petrol station, sometimes, not even sometimes, the price is always fixed around 664 CFA francs. However, the illicit fuel is sold for 350 francs. Now, ẹ máa wo ẹ wo differences epo yẹn méjì síra wọn ẹ wo prices ẹ ìkan wọ́n tà kan ní 600 kìíní kan sefa ṣùgbọ́n ti Nàìjíríà wọ́n tà ní 350 per litre. And now Nigerian oil I think is the best oil in the world, the best petrol, the best type of petrol in the world. I think so, if I'm not mistaken. Now, Ewa will be one she useless everything about us. Sometimes, not even sometimes, the price is always fixed around 664 CFA. 664 CFA. Ewa calculate here, 664 CFA. Ewa will it on 30 Nigeria. Francs. However, the illicit fuel is sold for 350 francs. 350 francs. 665 francs per litre. That is Nigeria. It's 400, or when it's expensive, it can be sold for 500 francs. And that's why I use the illicit fuel. Though the sale of smuggled fuel is illegal in Cameroon, the trade is done in the open. It's hard to walk 300 meters without seeing someone selling fuel in most parts of the country. Now, 300 meters. That is, ní street kan tó bá kéré jù at least wàá rí èèyàn méjì mẹ́ta tó ń tà ńbẹ̀. Kéèyàn kan wá máa ta 1,200 litres every day. Ẹ wá wo bí Cameroon ṣe tóbi tó. The population of 25 million people. Kan wá sọ wípé ó dáa kan ní 100 people live in every kilometre. Kẹ wá wo èèyàn mẹ́ta in each kilometre. Ẹ wá wẹ̀ wá calculate how many litres of petrol ni wọ́n tà per day. Nígbà tí èèyàn kan ta 1,200 litres per day. Kẹ wá calculate. Kàwá ní out of 100 èèyàn mẹ́ta ó ń feed 100 ní street kan 200 people. Èèyàn mẹ́ta lórí 100 people. Ẹ wá wo èèyàn mẹ́ta lórí 100 people ní ọ̀nà population wọn. Kẹ wá calculate by 1,200 litres per day. Ibi táyé Nàìjíríà ti ń bàjẹ́ lọ tí ilé ayé Nàìjíríà ti bàjẹ́ nìyẹn o. And until we say no to that country, Abdurrahman Ali makes $40 from selling fuel in a good day. He says the authorities simply turn a blind eye as long as vendors like him are able to make an unofficial payment. We have people sent by the city council who take money from us and allow us to continue the trade.
We pay a little under $4 every month. Once this fee is paid, we're allowed to do business. No one comes here to stop us. We've not worried about anything. The exact number of stolen Nigerian fuel that enters Cameroon is not known. But according to local media reports, the illegal trade is about $5 million a year. It is said to provide good income for smugglers and local vendors. Ẹ wo ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká máa lọ lónìí, ẹ jẹ́ á pàdé lọ́la láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Mo ní àní lọ ìlọ ẹja tí ò dé nubú, àní lọ ìlọ kòǹkọ̀ tí ò dé sàlẹ̀ odò. Àwa la máa dé, ẹ̀yin náà la máa dé bá. Ẹni tó bá ní àní dé nìkan la àní dé bá o. Ilẹ̀ Odùduwà yìí àjọ máa débẹ̀ ní láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ á dìde o. Ẹ jẹ́ ká dìde o. Ká jà fúnlẹ̀ bàbá tiwa. Kàn lè sọ wípé àwa náà ṣe ìwọ̀n táwa lè ṣe. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ẹ jọ̀ọ́ ká bá yín polówó ọjà. Ìpolówó ọjà ní àgúnmọ̀wò. Ẹ máa subscribe lórí YouTube channel wa yìí. Ẹ pín fún àwọn èèyàn yín. Ẹ pín fún wọn o. Ẹ jẹ́ kí àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni bí ẹ̀yin ṣe ń jẹ ìgbádùn ẹ̀ tẹ́yẹ sọ pé ẹ̀ ń gbádùn ètò yìí ẹ̀ ń gbádùn ètò yìí ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan. Ẹ jẹ́ kí àwọn èèyàn wa náà kí wọ́n máa jẹ mùdùmùdù ètò yìí. Ṣùgbọ́n títí di ọ̀la tí a máa pàdé kò sí èèyàn kan tó pè wá wọlé lónìí Ọlọ́run á fi ṣọ́ wa o. À á sùn láyọ̀ àjí láyọ̀ o. Ilẹ̀ Odùduwà yìí ńgbà tá a bá máa gbà tán wọn ò ní fi ẹnì kọ̀ọ̀kan wa wọn ò ní fi wá ṣe àwátì. Ó dàárọ̀ ká sùn láyọ̀. Shame us, aráyé ẹgbọ́. God no go shame wa láìláì. Ẹlẹ́gbẹ́ mo wí. God no go shame us, aráyé ẹgbọ́. God no go shame wa láìláì. Bí Jésù ò shame wa, kò mà sẹ́nikẹ́ni tó lè shame wa láìláì. Ẹ máa gbọ́ bí mo ti wí. Bí Jésù ò shame wa, kò mà sẹ́nikẹ́ni tó lè shame wa.